Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú o. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ lọ́mọdé àtàlágbà. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ètò àgbọ̀ fi mòye ní. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ àtúnṣe matchmaking. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ yàtọ̀ wípé à ń gbàtà lárugẹ. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ ọ̀rọ̀ ìsìtí fún gbogbo obìnrin. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ fọkùnrin fọmọdé àtàgbàlagbà. Ààrẹ ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́. Ààrẹ Ìyálájé ti bẹ̀rẹ̀ nìyẹn kẹjá àjọgbọ́, lọ́mọdé àtàlágbà kẹ́ẹ́tẹ́ tí o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà ẹ̀tẹ̀ tí ẹ wá gbọ́. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. ó dáná Ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n àwọn tèmi mọ̀ mí. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. mo mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. ta ló yẹ ká sí bí kò ṣe ọba ògo. Ẹ̀kẹ́ mi mọ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ kan mi o, ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. ọba ti sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọ̀pá gòmí. Mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀ níbí. Dr. Fúnkẹ́ Ìyálájé general, ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀ dé àgbẹ̀dẹ òrọ̀ bàbá. aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí. Kò sì lè yé wọn, wọn ò lè mọ̀dí abájọ rẹ̀. èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o, ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. Ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ yóò Pẹ́ létí omi. yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. ẹni báwo ṣẹ́jú akàn rẹ̀ Yóò pẹ́ létí omi. kò lè bàjẹ́ o. ọmọ Òdùduwà kò lè bàjẹ́ o. wọ́n rò pé
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, káàkiri ibi tí gbogbo wa bá wà, tí a ní àǹfààní láti máa gbọ́ wa àti tẹ̀ ń wò mí. Ẹ ṣé gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín ètò yìí. Mo try láti pín ní, ẹ jọ̀ọ́, má bínú. Ṣé àlàáfíà ni gbogbo ilé wà? Ẹ ṣé. Ẹ bá mi lọ sí orí YouTube mi náà, Fúnkẹ́ Ìyálájé. Ẹ bá mi subscribe tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀. Ẹ bá mi like, ẹ bá mi comment. Bí ẹ ṣe ń ṣe gbogbo eléyìí, ẹ máa rí àánú gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. So quiet. Okay. Ẹ jẹ́ ká máa gbọ́ orin lọ. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Dr. Fúnkẹ́ ó pọ́n sánsán bí ẹyẹlé, ó níwà tútù, ó níwà tútù bí àdàbà o. Ìyálájé yàtọ̀ nínú gbogbo pédépédé, ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ́lú wo. Ìyálájé ti bẹ̀rẹ̀ tó ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. lọ́mọdé àtàlágbà. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ kì í kọ́gbọ́n. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ètò àgbọ̀ fi mòye ní. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Àtúnṣe matchmaking. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Níbi tó lólùfẹ́ méjì ti pàdé ara wọn. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Yàtọ̀ sí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn gbígbé lárugẹ. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Yàtọ̀ wípé à ń gbàsà lárugẹ. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ lóríṣiríṣi ní àgbáyé. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ọ̀rọ̀ ìsítí fún gbogbo obìnrin. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Fọ́kùnrin fọ́mọdé àtàgbàlagbà. Ààrẹ, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́ ààrẹ. Ìyálájé ti bẹ̀rẹ̀ ìyẹn kẹjá àjọgbọ́. Lọ́mọdé àtàlágbà kẹ́ẹ́tẹ́ẹ̀tì o. Àgbèdè máma gbé tànà tí gbà ṣàlẹ̀ o. Àgbèdè máma gbé tànà tí gbòdìdè o. Àgbèdè máma gbé tànà ẹ̀tẹ̀ tí ẹ wá gbọ́. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó wí máa ló tẹ́ wà lọ́rùn. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń wí màá ló ń tẹ́ wa lọ́rùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Gbogbo tó ń ṣe pátá ló dùn mọ́ wa níkùn o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ẹni tí ó dùn mọ́ o kó lọ la rí ìmọ́lẹ̀ o. Ìyálájé o. Máa bẹ tó ẹ lọ. Ó dáná ìyálájé ló ní wípé báyé kò mọ̀ mí ṣùgbọ́n wọn tèmi mọ̀ mí. Ẹ̀yẹ́ mi mọ̀ sọ́ba ìmọ̀lẹ̀ wọlé. Mo
mọ̀ dájú wípé Jésù lálábàárù mi. Ẹ̀kẹ́ mi mọ́ sọ́ba ìmọ́lẹ̀ wọlé. Ta ló yẹ ká sìn bí kò ṣe ọba ògo? Ẹ̀kẹ́ mi mọ́ sọ́ba ìmọ́lẹ̀ wọlé. Ìyálájé ló ní wípé Jésù olùbásọ́kàn mi o, ọ̀rẹ́ tí kò lè kọ̀ mí sílẹ̀. Ọba ti sọ ẹkún dayọ̀, olùtùnú ọkàn mi. Jèhófà ní sí Olúwa ọba gòmí, mo dúpẹ́ fún ìdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú ẹ̀mí mi. Dr. Fúnkẹ́ Ìyálájé general, ọmọ wọn ní Ṣakí ọ̀rọ̀dẹ àgbẹ̀dẹ òrọ̀ bàbá. Aya wọn lè kó àrómi sálẹ̀ gbẹ́lẹ̀gbẹ́. Amẹ́ríkà connection máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ìyálájé mo ní wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ rẹ̀ ni. Àìmọ̀ dí abájọ ló bí wọn nínú, ló fọ́ wọn lórí. Kò sì lè yé wọn, wọn ò lè mọ̀ dí abájọ rẹ̀. Èmi ti gbàgbé jà lọ ò lè wọ́ ṣòkòtò fómìíràn o. Ṣùgbọ́n ìjà lọ ó lè bọ́ ṣòkòtò kí a mọ́ sá wérewére kí a mọ́ sá nídìí òmíràn. Ìjà lọ ò ṣe é fojú di òmíràn lọ ṣọ́ra. Olúfúnkẹ́ ò ṣe é fojú di. Ó ti bọ́lúwa dúró. Ìyálájé ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀ yóò Pẹ́ létí omi. yóò pẹ́ o. Yóò pẹ́ létí omi. Ẹni bá wò ṣẹ́jú akàn rẹ̀ Yóò pẹ́ létí omi. kò lè bàjẹ́ o. Ọmọ Òdùwà kò lè bàjẹ́ o. Wọ́n rò pé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ibikíbi tí gbogbo wa bá wà, tí ẹ bá ní àǹfààní láti máa gbọ́ mi àti láti máa wò mí nígbà tá à ń dúró de dádì wa tí wọ́n máa ń darapọ̀ mọ́ mi, tí wọ́n máa ń darapọ̀ mọ́ wa ní orí ètò yìí ní ọjọ́ Àlàmísì. Okay sir, okay. So tá à ń dúró dè wọ́n, a máa tẹ̀síwájú ní ẹ jẹ́ kí n àwọn ni wọ́n send a message sí mi, mo ń bọ̀ ẹjọ́ ẹ má bínú sí mi o. Okay, so ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa gbọ́ àwọn nǹkan kan wà tí mo fẹ́ ká ṣe kí ni ká farabalẹ̀ láti gbọ́ tí a máa sọ̀rọ̀ lé lórí nígbà tí à ń dúró de dádì wa. So ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká kọ́ ṣe kí ni ká kọ́ fi ti Olúwa síwájú, nítorí pé nǹkan tá a bá fi sí Ọlọ́run lọ́wọ́ òun ni kì í dàrú. Bẹ́ẹ̀ ni ẹ bá mi lọ sí orí YouTube. Bákan náà mo ti ní another page, Fúnkẹ́ Ìyálájé Global. So ẹ bá mi lọ sí ibẹ̀, ẹ bá mi like, ẹ bá mi follow. Yes, Fúnkẹ́ Ìyálájé Global. Ẹ jẹ́ ká tẹ̀síwájú náà àdúrà. Ọlọ́run alágbára jùlọ, ògo ni fún orúkọ mímọ́ yín. A yìn yín lógo, a ṣe yín lọ́ba. Olúwa ẹ gbọ́ pé àtìyìn wa. A fẹ́ bẹ̀rẹ̀ ètò. Olúwa ètò yín ni eléyìí. Ẹ bá mi lọ́wọ́ sí. Ẹ lọ́wọ́ sí, ẹ tẹ̀lé wa. Ẹ gbẹ́nu mi sọ̀rọ̀ Ọlọ́run àti èmi àti bàbá wa àti gbogbo àwọn tí yóò tún darapọ̀ mọ́ wa tí wọ́n tún máa bá wa dá sí ètò. Olúwa ẹ gbẹ́nu wa kẹ́ ẹ gbẹ́nu wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká sọ nípa ti ara wa bí kò ṣe nípa ti ẹ̀yin Ọlọ́run. Ní ìkẹyìn ohun gbogbo, a ó fi ọpẹ́ àti ìyìn fún orúkọ mímọ́ yín. Jésù agbára wa. Àmín, àmín ní orúkọ Jésù. Bákan ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní kí gbogbo wa. Ẹ káàbọ̀ dádì. Thank God. Yeah. No. Ọ̀tá ń ṣe lásán ni. Yes, ó yé mi. Yes. Ìyàwó mi ṣe padà síbi iṣẹ́ ni láti jọ ìṣó wọn á gbé oúnjẹ fún yẹmọ. Mo ti wá gbàgbé pé mo ní program láti login, mi ò gbé laptop mi dání, ẹjọ́ mo sorry. No. Ó wà okay sir. No, ó wà okay sir. Ẹ láti sorry. It's okay. Ẹ ṣe gan tí ẹ darapọ̀ mọ́ wa. Mọ́mì nǹkan, yes ṣe because mo rí
ọ̀rẹ́ mi kan tó jẹ́ ọmọ ìlú yín àdìjọ ṣe kékeré rí ni mo ti ní máa sọ fún yín nípa ọ̀rẹ́ mi náà yes àdìjọ ṣe kékeré rí bẹ̀tìlúwa ló gbé àdìjọ lọ sílé ìwé àdìjọ ṣọmọ yes àdìjọ ṣe kékeré rí àdìjọ dàgbà ni yes so ó dàbí pé mo rí orúkọ wọn ní orí ètò yìí so ṣùgbọ́n ká máa sọ fún yín sà bẹ́ẹ̀ ni torí security ṣe mọ̀ pé bẹ́ẹ̀ yẹn làwọn wà so bẹ́ẹ̀ ni later on máa jẹ́ kẹ́ mọ̀ sà bẹ́ẹ̀ ni. All right, ẹ ṣé. ọmọ ìgbàjọ yes mo bá rántí dáadáa ọmọ ìgbàjọ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ìlú wa ni wọ́n gbé dàgbà àdìjọ law school àdìjọ jáde gbogbo ẹ̀ so yes mo kí dádì mi tán wà ní abẹ́ MG 700 ẹ káàbọ̀ sí orí ètò very interesting topics ma ẹ ṣé gan ni dádì ọmọ mi tó wà ní abẹ́ orúkọ MG 700 ẹ ṣé gidigidi gan ni ẹ kú àtìlẹ́yìn mi bí ẹ ṣe ń dúró tì mí pẹ̀lú máa máa dúró tì yín o ẹ ṣé mi dúpẹ́ mo ní Olúkẹ́ Ògúnmọ́lá mi ò ní fi orúkọ òyìnbó yín pè torí a fẹ́ padà sílé ẹ káàbọ̀ mọ́ mi ẹ kú ọjọ́ mẹ́ta God bless you mọ́ mi ẹ ṣé gan ma dádì Ajíbóyè Nájímù Ṣàngóládé ẹ káàbọ̀ ẹ ṣé gidigidi gan ni ẹ jẹ́ kí n wo àwọn tó wà ní orí gbogbo ẹ̀yin tó rí YouTube tí mi ò dá orúkọ mi ò tí ì rí orúkọ yín ni ò tí ń bá rí orúkọ yín ẹ jọ̀ọ́ máa pe orúkọ gbogbo yín pátápátá ní kọ̀ọ̀kan máa dá orúkọ yín bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ẹ jọ̀ọ́ ẹ máa bá mi pín ètò yìí ẹ̀yin tí Fúnkẹ́ ẹ jọ̀ọ́ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ mo máa post ẹ bá mi lọ sí orí Fúnkẹ́ Ìyálájé Global Fúnkẹ́ Ìyálájé Global that's my new Facebook page mo ṣe open ẹ ní ẹ jọ̀ọ́ sórí Ọlọ́run ẹ bá mi like ẹ bá mi follow ẹ yes ẹ ṣé gidi gan bí ẹ ṣe ń ṣe gbogbo eléyìí ẹ ní fi ọwọ́ náà gbé ọmọ sin ẹ ṣé gbogbo ẹ̀yin silent watchers gbogbo ẹ̀yin tẹ́ kàn dákẹ́ tẹ́ ń gbọ́ wa tẹ́ máa ń bá mi sọ̀rọ̀ lóòrèkóòrè mo mórè o ojú òní sì yín láéláé grandma kan wà tí wọ́n wà ní Canada ẹ ṣé gidi gan grandma mo ti rí mo sì ka nǹkan tẹ́ send sí mi ẹ ṣé gidi gan God bless you ká tó tẹ̀síwájú Dr. Michaela ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣé gidi gan ni ẹ kú ṣe ní God bless you sir so ẹ bá wa kí àwọn ará ilé dájú ká tó tẹ̀síwájú sir. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò Ìyálájé mo tọrọ gáfárà ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi mo ní difficulty láti log in there mo mọ̀ pé gbogbo náà bó ṣe rí akẹ́foríjì mi but ẹ ṣeun ẹ káàbọ̀ sórí ètò lágbára Ọlọ́run ẹ̀yin náà ní dáṣayé orílẹ̀-èdè Yorùbá Ọlọ́run á sì gbà fún wa aṣojú ẹ̀mí aṣojú ẹ̀yin pẹ̀lú ayọ̀ àti ìlera ara inú dídùn àti ìwúrí láti fi wọ orílẹ̀-èdè náà so mo kí wa lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ìkànnì ẹ ṣeun Ìyálájé ẹ kú iṣẹ́ takuntakun wájú iṣẹ́ o àṣẹ ìdúbàrẹ àṣẹ o àṣẹ ẹ ṣé gidigidi gan ni dádì mi lẹ́ẹ̀kan sí gbogbo àyàn tèmi ẹ̀yin aráalé ẹ bá mi kí dádì mi àtàtà mo kí Dr. Mike náà kàn má bínú sí mi because ìṣàǹdìmá kí àwọn èèyàn kan wà tó pé èèyàn láti mention kọjọ kó má bínú Dr. Mike ẹ ṣeun Michaela ẹ ṣé thank you so much for everything you do not only on this platform also on your platforms àti pàtẹ́ǹkó fún orílẹ̀-èdè yín àti ìfẹ́ tẹ́ ní sí àwọn èèyàn wa Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà ẹ ní ṣe tì. àṣẹ ẹ ṣé gidi gan ni ó dàbí pé torí ibi tí ẹ wà ní àsìkò yìí mi ò ní fi bẹ́ẹ̀ pẹ́ ní orí ètò yìí lọ títí lé ní ìsà bẹ́ẹ̀ ni a máa ṣe pápápá ni ṣókí òun ni ọbẹ̀ oge so ó láwọn kọ̀ọ̀kan a kàn máa ẹ jẹ́ kí mi ò ní lè ṣe ìpolówó náà so ẹ̀yin sì máa ń bá ṣe ìpolówó ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi ní èmi ọjọ́ tí bá tún jáde a máa ṣe number 2 a máa lọ sí ṣé ká bẹ̀rẹ̀ ok ẹ wo ìjọba tí àwọn ní ìlú tí orílẹ̀-èdè tí àwọn jagunjagun tí wọ́n lọ gba ṣe rí pé now ó ti ìlú kèlórè ìlú kejì àbí ìlú kẹta kọ́ nìyí. irọ́ àsìkò nǹkan tí ó fi yẹ kó yé gbogbo wa pé Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò ọmọ Yorùbá pé ilé tó lọ
ó ti pẹ́ tó ti mú orílẹ̀-èdè aláwọ̀ dúdú tó ti mú wa lẹ́rú nílé ayé. Mo sọ fún wa, mo ń tẹnumọ́ gangan. Gbogbo àwọn èèyàn ló dẹ̀ yẹ kan tó kàn máa tẹnumọ́. Orílẹ̀-èdè àwọ̀ dúdú Áfíríkà ó ní ó lọ́rọ̀ jù nílé ayé. Ó ṣe wá jẹ́ pé Áfíríkà yẹn náà ni the poorest people náà wà. Ṣẹ́rí àsìkò ti tó for hundreds of years not to perpetrate the evil against our people. And now, ohun gbogbo tó bá níbẹ̀rẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ó máa ní òpin. Ọlọ́run nìkan ni ò ní bẹ́ẹ̀ tí ò lópin. So àsìkò ti tó, this is the time. Everything is in favor. Pé kí Áfíríkà kó gba òmìnira. Pàápàá jùlọ orílẹ̀-èdè Yorùbá. Ẹ rí pé nínú gbogbo Áfíríkà yẹn náà, àwa náà lẹni tó kọ́ sọ pé nínú àti ẹ̀ṣẹ̀ mọ́ ká fẹ́ ní orílẹ̀-èdè tiwa. Wọ́n ti mú wa ń papá tipẹ́. Wọ́n ti mú wa lẹ́rú tipẹ́. So kò yà mí lẹ́nu. Because Baba Awólọ́wọ̀ sọ gangan. Ó ní when the oppressed come to the realization, someone realizes pé or maybe it's another philosopher, I'm sorry, if it's not Awólọ́wọ̀. Only when the oppressed realize that they are oppressors. Only it says that they will do everything eventually to turn the tide. Now is the time that the tide is turning against the oppressors. Who are the oppressors? Our political leaders, all across the continent, all across the continent of Africa. These are politicians that are imbeciles. Because America nífẹ̀ẹ́ àwọn èèyàn, London nífẹ̀ẹ́ àwọn èèyàn, wọ́n kó ọ̀rọ̀ tí wọ́n fi ń tọ́jú àwọn ọmọ tí wọ́n protect àwọn ọmọ, wọ́n protect citizens wọn, wọ́n prepare better future fún wọn. But Africa, àwọn èèyàn lè kú ọmọ ọlọ́mọ náà ránṣẹ́ dé tòrú. Àwọn èèyàn wa ló lè máa kú lójú títì, ló lè máa kú lọ sí títì òní sí help, maybe lè máa pa tí òní sí oúnjẹ. And the government will still say they're functioning and they have no shame. Ọ̀nà tí wàá ní ògbọ́dọ̀ rìn àwọn èèyàn máa ń wọn videos kan lórí social media. Kọ́ máa tì mọ́tò nínú omi gbalagbolo ojú títì. Àwọn èèyàn máa gun motorcycle, wọn máa ṣubú sínú omi. Ẹnìkan lọ fún interview ńjọ́ kan, ó gun ọ̀kadà. Nínú omi ni gbogbo rólù àti gbogbo credentials tó kọ dání àti everything. This is the type of lifestyle that they're making Africans live. Ojú títì ni mo wà yìí. Russia, but the vehicle is moving and we're still moving at more than 22 miles an hour. The bad day, ẹ lọ sí Third Mainland. Ẹ bó ti pẹ́ tẹ̀mí ti dé Nàìjíríà gbẹ̀yìn náà. Ẹ lọ sí ọjọ́ tàbí Òṣòdì ní time kan. Look at the roads. Agege gbogbo àwọn roads. You cannot find traffic moving moving smoothly, or the roads even in good repairs. Why must we? Ó ṣe jẹ́ pàwọn ẹ̀ ṣé orí yàtọ̀ sórí. So kò yà mí lẹ́nu pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ across Africa. Ó yìí máa ṣẹlẹ̀ káàkiri. Tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìrìn àjò tí wàá fi tètè mú ó tètè yá ni, because there will be no military government that can rule that country. Yoruba nation will declare right away. Tí Baba Akintoye kò bá declare àwọn èèyàn máa gbógun tì. Tá máa fi gbàjọba Nàìjíríà, tí Baba Akintoye bá declare country wa, problem ni o. So wọn ní try náà, tó bá try Nàìjíríà, tó bá dẹ̀ ṣẹlẹ̀, ilé ó fi mú ṣẹ́ yá ní lágbára Ọlọ́run. Kó tiẹ̀ ṣẹlẹ̀ nígbà kó ṣẹlẹ̀ náà ká tiẹ̀ rí. So it's not surprising that this is happening across Africa. And guess what? These are the handiworks, because Russia is now against the West. And the West is against Russia. And now, what destroy economy in Russia? Russia now very destroy economy. They've been taking Africa for granted. They've been stealing Africa dry. They've been making our people to death. And this is what is happening. So, àsìkò tí tó ń fara hàn ni, ó yẹ ká máa dùn ká máa jó ni. Ṣẹ́rí, now, why is it now their headache? Ṣẹ́tìrí kan tó ń pariwo káàkiri nísìnyí. The big envoys in the United States, our top diplomatic missions, they're paying attention there. Now they're having meetings. They're already having meetings. They're trying to make policies. But they community lost Africa. But they will try something. Most of them, they will try something to try and place military somewhere into this mix.
They're rambling around to see how they can curtail all this trouble. Or boy, I got to buy one plan coup over, contract to buy one over, that's corrupt one. Something is going on. But I think and I believe the Lord have a hand in all this. Yes. Kí orílẹ̀-èdè Yorùbá kó lè dúró ní. Lágbára Ọlọ́run tó dẹ̀ máa já sí nìyẹn. Àmín Jésù. Wow, ẹ kú ohùn sà, ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ọpọlọ yín kò ní dọ́bà láṣẹ Èdùmàrè. Ẹ pẹ̀lẹ́ sà. I mean, ẹjọ́ ẹ má bínú ìyá Ọlájẹ́ because every coup that in retailer for decades. Only condemn and unite because they're all behind it. But now, because it is not their desire that this is happening, it is now Russia that is ensuring that these governments are changing. Why are they now so concerned? The Senate meet, Congress, all their diplomatic efforts. I was watching CNN yesterday up to this morning. This is all they're working on. When does Africa become their business? When do we become important to them? When do we become so important to them? It is for their selfish interest. We cannot allow it. People should not allow this. And I'm praying that it will not be allowed. Whoa, ẹ ṣé gidigidi gan ni. Torí pé à ń ṣe kíni, máa fi pamọ́ di ọjọ́ mi, ọjọ́ re. Ó ṣeé ṣe pé lórí ètò mi la tún máa sọ láti báàkì nǹkan tí ẹ sọ yan. Torí pé ní ẹ̀yìn níyì gangan wọ́n tún ti jáde, wọ́n tún ti jẹ́ ká mọ̀ pé gbogbo ọmọ orílẹ̀-èdè aláwọ̀ dúdú èyí tí ṣe Áfíríkà, a ní láti ṣe kíni, a ní láti jí nínú ohun wa bí bàbá wa ṣe sọ. Àwọn Chinese wọn kì í ṣe pé wọ́n fẹ́ ràn wá lọ́wọ́, wọ́n fẹ́ gba orílẹ̀-èdè, wọ́n fẹ́ gba ìlú ọgbọ́ngbọ́n ni wọ́n ń dá, gbogbo ọ̀nà gbogbo ni wọ́n ń lò láti ṣe kíni, láti gba orílẹ̀-èdè. Àwa là wá nígbà fún wọn. Ìyálájé, ẹjọ́ má bínú. Yes, sir. Ṣé ibi tẹ́ sọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ China yẹn? Bẹ́ẹ̀ni, sir. About 3 or 4 years ago, ó yìí wà lórí social media mi, ẹni tó bá ní access sí Facebook nǹkan lọ́wọ́ tí n bá ń parọ́. Go and search everything that I've written down. Mo ní transplantation. China, they're trying to transplant human beings. Human transplantation. Transplant, no man transplant. But they're transplanting themselves into Africa. And how are they doing this? One fi loan. One fi trick African country. Loan to them, one fi conditions so pé ẹ lè bọ́nú ẹ̀. Office, one fi collaterals àwọn structures tẹ́ni infrastructures yìí. One fi ṣe collateral. You understand? And now they force you to also sign pé àwọn la máa ṣe road networks yìí. And you know, I believe, okay, development, on by doing infrastructure, I don't know, airports, I don't know, communication networks. So when they have the control of your telecommunication networks, they have the control of your road networks, they have the control of your military installations. Who do you think owns that country? This is what China did quietly when America was sleeping, because America was busy fighting Afghanistan, fighting Saddam, and then stupid Trump came, was busy embezzling money and messing up with women and being nice work. Bondage. Was in Africa installing, taking care of their military installations, their telecommunication installations, their road network system. That's all me. Who owns that country? So they now started gradually to the point where they started having some African countries put Chinese curriculum into schools. So your education system also is being compromised, where you have to learn Chinese in your schools. Maybe then start learning Chinese cultures. And now they have their Chinese restaurants all over Africa. And what are they doing? What they do through that, they started feeding our people chemicals. Rice, the plastic. And now this is the things we're eating to develop into diseases, and then people will be dying off. Gradually, there will be more and more Chinese on Africa,
And before you know it, Africa continent will become China's continent. This is a long-term plan that these people have. And how Yoruba goes is the rest of Africa will go. Because they will see us as a pace setter. They will understand and will be able to train. Africa to be free. For example, Bola Ahmed Tinubu, the president of Nigeria, this man was convicted for drug issues in America. Can America can Biden say so meet UN nation, UN General Assembly, Tumboy. Bola Bamawa, Ahmed Tinubu, the president of Nigeria Bamawa. Why do they want to meet with him? This is somebody, if they bring out their records in the international community, that American people will not want to have one, they will not want to even eat with a long shell. They have to stay away. But now they want to meet with him. He's in cahoots with them just so that they can accept him as the president of Nigeria. At the expense of who? At the expense of Nigerians. Yes. In this case, at the expense of Yoruba. That's why that's the only reason why they want to meet with, that they would like to meet with Bola Ahmed Tinubu. So they're using this a Yoruba man using Yorubas as a sales, as an exchange, trade by barter. Accept my presidency and I deliver my people onto you. The same way Baba Aleru, loan into slavery. When they use glasses, they use gunpowders, they use all kind of nonsense to trick our forefathers so they can sell our brothers into slavery. This is exactly the same in a different color. Ọlọ́run edu edumare oni fún wọn ṣe. Àmín, àmín. Ohun gbogbo ni àkókò wà fún. Àkókò tó ti mú Áfíríkà lẹ́rú, pàápàá jọ tó ti mú ọmọ Yorùbá lẹ́rú. Àkókò yẹn ti dópin báyìí. Bàbá kí tó yẹ sọ ọ́nú meeting wa lónìí ó ní we are gradually coming to the end of the struggle in a very positive, resounding manner. And I believe that to core. I believe it with my whole heart. So mo kí gbogbo ọmọ Yorùbá kú oríire. Èmi mọ̀ pé láìpẹ́ láì jìnnà. Dídùn ni ọsàn wa máa so. Àmín. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọ̀kúnnù. So China basically just want to take over the continent. They want to take over Africa continent and they're poisoning our people with rice, plastic, plastic so that they can start developing cancer at what age are young Nigerians in? Very young. Take statistics. Look at when we were growing up. People were living to good old age and still be able to work and do things. Now look at our people passing away in the middle at their 40s, in their when you see an 80-year-old man, you think, a 60-year-old man or 50-year-old could be 117, I'll be 80. This is what's happening to our people. It's unfortunate. Every photo you meet, Ebiwa, Arawa, Amale, that's why I know that photo on Tony Lema. There photo on your body, if I succumb. Checkolibe. Checolibesa. Checkolibe. Checolibesa. Ashe. Terminate and your loan so. Only terminate and advice. So go to Shell Lori Africa as go to gradually near some day. Africa will be free. Yoruba nation will be free. Africa will be free, and God will repay the evils to the evildoers. Echo ohun láti àrọ́sà echo ṣe ọpọlọsà. Bàbá Fẹ́mi Fálànà San. Àwọn náà sọ nípa China. Torí pé mi ò fẹ́ gbà yín lásìkò ni. Mo ti ní máa play ká máa gbọ́. Ṣùgbọ́n ó tún di a tún máa sọ̀rọ̀ lé lórí a tún máa tẹ̀síwájú nípẹ̀ gbogbo nǹkan tá a kàn máa sọ lẹ́yìn a kàn máa yín wọn kínkìnkín ni torí pé mi ò fẹ́ gbà yín ní àsìkò ju bí ó ṣe yẹ lọ ìyẹn ó lọ bẹ́ẹ̀ ní ti Áfíríkà torí pé tẹ bá wo ètò tèmi ọ̀nà mẹ́ta ló pín sí ti orílẹ̀-èdè aláwọ̀ dúdú
èyí tí ṣe Áfíríkà. Then a máa bọ́ sí Nàìjíríà. Nàìjíríà nísìnyí sà, ẹ wò ó bí gbogbo ẹ̀ ṣe lọ, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ wo ìjọba, ẹ wo gómìnà Dàpọ̀ Abiodun ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí i pé nǹkan tó ń dojú ti ni ìwà tí kò ní òfin, ìlú tí kò ní òfin, tí wọ́n ń tìrìtì, tí wọ́n ń ṣe àwọn ọmọ ìlú bẹ̀, tí wọ́n ń ṣe wọ́n bí ẹran, tí wọ́n ń ṣe wọ́n bí ẹranko gan ní ìlú tẹ̀yìn àtèmi dìjọ wà. A mọ̀ pé wọ́n ní òfin, wọ́n ní ẹ̀tọ́, èèyàn ò gbọ́dọ̀ fìyà jẹ wọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ẹ ṣe Ìyálájé, ẹ wo sọ́kà wa pẹ̀lú mi nù bí. Mo gbé kúrò lápò mẹ́rin, mo lọ sí because ó fẹ́ develop kankan, mo gbé lọ sí kìíní. Now nǹkan mo fẹ́ bẹ ṣe torí to buttress ní ò jẹ́ kí gbé kọ̀mpútà mi dání, ọmọ ní appointment fún mo gbé lọ fún appointment ni ṣe understand. Mo èmi pẹ̀lú ẹ̀ ń bọ̀ nílé, máa lọ jẹ fún ìyá Olómìdé níbi iṣẹ́. Now kí ni mo fẹ́ sọ ni pé ṣe rí àwọn politicians wa, they are very wicked people. They don't consider citizens. The citizens in Nigeria are not citizens. They don't consider citizens. I don't know, but I won't understand that word citizenship. The governor is supposed to be a servant to the people. The governor is appointed, was elected by the people. In the constitution, Nigeria is a zoo. Don't let us. So we don't expect. What do you expect an animal to do? That's what Fela said. Fela. Animal not. You know, that man was a prophet. Look at everything Fela said. How can the governor who ask? They have authority to themselves, and only absolute power corrupts. Only power corrupts. Absolute power corrupts absolutely. They ascribe to themselves absolute power. Meanwhile, power itself belongs to the people. But ignorance do not allow our people to understand it. You know, Ọlọ́run gan kò ń dá sí nǹkan lẹ́yìn ìgbà tó dá èèyàn tán, ó fún ní will láti ṣe nǹkan tó wù ní. So God himself will not even control you to do. You do what you please, but he will show you this is the right, this is the wrong. Now, but you do what you please. So let the governor do whatever he's doing. But I have word for our people. Educating our people. The education that is lacking, let us educate our people. Let them understand that they have option. Sherry, ọjọ́ tí wọ́n bá ti mọ̀ pé ẹ̀mí ò pé méjì. Ló ti mọ̀ pé ayé kan ṣoṣo tó ní lòun láti lò. The day you realize that you don't have two lives, that's when you start taking advantage of your only life, the only lifetime that you have. Ní òfin yẹ kéèyàn sọ anything di ọ̀la, àwọn èèyàn wa ní kán gbọ́ wáyé. Ṣẹ̀rí tó wá ó dìgbà tí àti gómìnà o, àti senator o, àti chairman local government o, àti councilman o, àti judge o, tí wọn ò lè rí freely lórí títì mọ́, without being assaulted. When people take their power back, it's usually very, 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 very deadly. If the people want to put an end to the trouble they're having today, yes, it's going to be a period of turmoil, a period of uncertainty. But at the end of the day, just like darkness, there will be a great dawn. Táwọn bá gbé ìṣiṣẹ́ tó yẹ kán gbé. Fún ìgbà díẹ̀ ní ìnira yẹn máa wà, ní confusion máa wà. Ṣùgbọ́n nígbà tí gbogbo ìgbìyànjú yẹn tó bá lọlẹ̀ tán, ìtura àlàáfíà ló máa bá àwọn àtàwọn ọmọ wọn. The governors still have confidence, nothing rìn lójú títì, nothing ń bá yín sọ̀rọ̀. Pé nǹkan táwọn ṣe yẹn, wọ́n dẹ̀ believe pé nǹkan táwọn ṣe yẹn tẹ́ aráàlú lọ́rùn ni. Níjọ́ tá a bá sọ pé kò tẹ́ wa lọ́rùn, tá a bá fòpin sí,
tí wọn ò lè rìn mọ́ tí wọn ò lè sọ̀rọ̀ mọ́ tó táwọn náà di ẹni tó ń sá káàkiri tó ń di tó ń sá àsálà fún ẹ̀mí ara wọn ní wọ́n mọ̀ pé yes òpin dé báyìí tó ń ṣe. And there's only one solution to it. One solution is on the Yoruba nation. Yoruba nation only to so taba wo pé well mi ò lè wá lọ ẹ̀wọ̀n mi ò lè wá ṣe kíní kan well tó máa ń tó ju ẹ̀wọ̀n lọ wọ́n ti ń fojú àwọn èèyàn wá rí already mi ò lè wá kú àwọn èèyàn ti ń kú sára already wọ́n ń wà láyé bí aláìsí náà ní ìgbé ayé tó ọ̀pọ̀lọpọ̀ ń gbé. So what's the point? I don't want that. I don't want go. I don't want this. Ní Fẹlá kọ. Tó wá pé gbogbo èèyàn ti dìde níta tí Fẹlá ti ń kọrin 99 standing 49 sitting 99 standing. Tí gbogbo èèyàn bá ti dìde níta ní gbogbo bóyá kò ní dé gbogbo bí. Maybe this would not even have gotten this far. It is for our people to take action. Action náà dẹ̀ ni pé every Yoruba media organization about every Yoruba nation tó ń fi tinú tara tọkàn tara pé a fẹ́ kúrò lórílẹ̀‐èdè Yorùbá. Organize yourselves in groups in local areas. Join the YSDM. Organize ara yín káàkiri gbogbo ní everywhere. Láti ìlú dé ìlú láti agbolé jágbolé. And start considering these facts and take action that no, this have to come to an end. Èèyàn kan ṣo ní Sunday Adéyẹmọ Ìgbòho. He's just one man. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run takun iṣẹ́ takuntakun tó ṣe awareness to bring out. So ẹ wá wò kí gbogbo wa yìí káwá dàbí tiẹ̀ níwọ̀n bá ibi tá agbára wa bá mọ níbi tá a bá ti lè sọ̀rọ̀ mọ́ tàbí tá a ti lè gbé àwọn ṣiṣẹ́ kóńkà kó lè ṣe tiẹ̀. Àwọn tó ń darí wa yóò tó nǹkan kan. Àṣà olóye ni ó ní mélòó ni wọ́n ní wọn ò tó nǹkan kan. Tẹ́ bá ti yọ president kó tẹ́ mú àwọn ministers ẹ̀dá kú tẹ́ mú àwọn senators tẹ́ bá kó gbogbo wọn jọ ẹ lè kó wọn gbogbo wọn sínú hall sórí field kan orí one field ṣé ẹ lè kó gbogbo Nigeria sórí one field ni. Kò ṣe ṣe sá. That's to tell you who really has the power. If everybody decide tó ń gbogbo ọmọ Yorùbá bá sọ pé lónìí ilẹ̀ Yorùbá kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ we will be gone. We will be gone. Ọlọ́run á fún wa ní ìgboyà yìí Ọlọ́run á fún wa ní etí ìgbọ́ àyà àgbàṣe Ọlọ́run á mú kí ohun gbogbo kó bọ́ sí ètò fún láti gba orílẹ̀-èdè láti lè ohun tó máa sọ wájú láti gbé ìṣiṣẹ́ tó yẹ ká gbé Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe igi kan ń dágbó ṣe so èèyàn kan ṣoṣo ní Akíntóyè èèyàn kan ṣoṣo ní Ìgbòho wọn bá tó wọn lè ṣe náà ń ṣe káwa tó kù náà ká jọba wọn fọwọ́ gbé Ọlọ́run jẹ́ ká lè gbèdé Muslim gbàgbọ́ a ṣe fún wa. Ẹ ṣeun sá ní àkọ́kọ́ dádì ẹjọ́ sá ṣẹ́rí ní orí ìkànnì tèmi bí mo ṣe sọ fún yín bí mo dẹ̀ ṣe máa ń sọ nǹkan tẹ́yin gbàgbọ́ èmi lè má gbàgbọ́ nínú ẹ̀ pẹ̀ kò ìyẹn ò jẹ́ ní tì èmi ò inú mi dẹ̀dùn tẹ́sán síta kì í ṣe ọ̀tá mi ṣe understand sá ẹ mọ̀ nílùú tá a wà gbogbo wa bí Democrat ṣe wà bẹ́ẹ̀ ni Independent wà bẹ́ẹ̀ ni Republican wà gbogbo wọn mo mọ́kọ àtìyàwó àìmọye wọn tí wọ́n di tí oníkálukú gbàgbọ́ ìyẹn ò ṣe nǹkan kan ṣe understand sir so kò ìyẹn ò ní ká má dìjọ ṣe sà so ibi ìbàyí orí kan ní tèmi ẹni oníkálukú ló ní ẹ̀tọ́ àti láti wá sọ nípa nǹkan tó bá nígbàgbọ́ nínú bẹ́ẹ̀ ni. Ẹ ṣé mo dúpẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ sà anytime. Ló jẹ́ kí mi náà yan ló jẹ́ kí n yan mo ṣe yan mo make sure pé mo clarify. Yes. But I know that you accepted, Egba, you're allowed for, you're very tolerant and you're inclusive, and that's a very positive thing. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n tún sáré káwọn tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa ẹ jọ̀ọ́. Mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ káàbọ̀ mọ́mí ẹ ṣé gidigidi gan mo dúpẹ́. Dádì Michael Olúwasinmi Sìmírìn ẹ ṣé ẹ káàbọ̀ sà. Mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè bá mi kí dádì o àti Túndé àtìyàwó wa mọ́mí Adéjọkẹ́ ó dàbí pé mọ́mí Adéjọkẹ́ alága ṣẹ́yìn ni mọ́mí Adéjọkẹ́ ọmọláyọ̀ wọ́n ń kí yín o ẹ ṣé gidi gan mọ́mí olóríire àdùnní ẹ káàbọ̀ ẹ ṣé gidi gan ni ẹ káàbọ̀ sórí ètò so ẹ jẹ́ ká tẹ̀síwájú àwọn aráalé ń kí yín dádì yes.
ẹ ṣé gan mo kí everybody. A máa tẹ̀síwájú nísìn. Ẹ sọ nǹkan kan, inú mi dẹ̀ dùn. Ẹ ní ajá yín ní ẹ̀gbẹ́ yín níbẹ̀ yẹn. Okay, kí níyàn sí kọ̀ sí ọ̀rọ̀. Ajá yín ẹlẹ́yin gbé lọ láti lọ rí dókítà. Àwọn dókítà wọn tó máa ń tọ́jú àwọn ohun ọ̀sìn, àwọn ẹranko, àbí bẹ́ẹ̀ kọ́ ni ní orílẹ̀-èdè tí ẹ wà. Ara nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn nígbà tí a bá dá dúró, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà. Ara nǹkan pé lágbára Ọlọ́run. Àǹfààní tí ènìyàn ní bẹ́ẹ̀ náà ni ohun ọ̀sìn, torí Ọlọ́run kan náà ló dá wọn. Ara nǹkan àǹfààní yìí nìyẹn láti rí i pé ní nǹkan tí àwọn tó ń pariwo pé ká dá dúró, ara nǹkan tá à ń jà fún nìyẹn. Ẹ wò ó ní orílẹ̀-èdè tí a wà. Dádì sọ síwájú. ọmọ yẹn gan ní medical care. Ká máa sọ pájá. Mo wo fídíò kan jọ kan. Àwọn ẹran bíi mẹ́ta báyìí ṣe wọn kàn máa ru ọnù lórí iná. Àwọn apẹ gbóná tó máa ń ṣe láti ọ̀dọ̀ yín náà lọ́dún máa ń ṣe àwọn apẹ yẹn ju. Àwọn apẹ onírin yẹn. Bóyá lára àwọn tó ń ṣerú kí ni ẹ mọ̀. I know. All of these talents are going away. But ẹ jẹ́ ká padà sórí nǹkan tá à ń sọ. Àwọn apẹ yẹn mo rò pé wọ́n fi ń ro àmàlà pé àwọn fẹ́ ta àmàlà ni. Iná dẹ̀ wà lábẹ́ wọn tó ń kẹ̀. Ẹran sì wà àwọn bíi mẹ́ta wọ́n sì ń tẹnubọ àmàlà gbóná lórí iná. Jésù, what? Can you believe that? Whoa. Wow. Ó ga o. Tí bá ṣe pé bí ilé ayé ṣe rí ìgbà ni wọ́n lè máa jí ni. Ó wà sára. Tí ìyá bá fi mú ẹran tó àyọ̀gì sí dáṣà lọ ọ̀dọ̀ ó máa tún padà wá ọ. But kí ìyá mú ẹran débi pé ó ń ti ẹnu bọ àmàlà gbóná lórí iná tó pé iná yẹn kan lè ràn mọ́ irun ara ẹ̀ tí wọ́n dẹ̀ kíá. That's a deadly. That's a fight for life and death. Yes. Ó wà sad. Nígbà tí ẹranko bá ń jìyà bẹ́ẹ̀ yẹn kí lè mọ irú ìyà tí ọmọ èèyàn ń jẹ. Ẹranko tó lè jẹ ewé ni o. Ẹran gbó tó lè jẹ ewé. Tí ìyà ń jẹ wọn tó yẹn. Irú ìyàwó ló ń jẹ àwọn èèyàn. Ṣó dára bẹ́ẹ̀. Ṣé kò kàn wá? Ṣé kò kàn gbogbo ara wa? Ṣé gbogbo wa ló kàn ni? Gbogbo wa ló kàn. Wọ́n dẹ̀ fẹ́ kí Áfíríkà máa lọ bẹ́ẹ̀. Meanwhile, tẹ́ bá wo inú dustbin wọn bí ojoojúmọ́ náà ru oúnjẹ dànù. Tó ń waste oúnjẹ nínú ilé. Ẹ máa pariwo lórí ni. Wọ́n máa dá oúnjẹ yẹn sí garbage ni. Ibo dẹ̀ ni ọ̀rọ̀ wọn ti ń wá. Tó fọ́ wọn nífun tó ń jẹ tí òjò kan gbọ́n orílẹ̀-èdè èèyàn dúdú. Láti tọ́pọ̀ àlọ́ ẹ jẹ́ káwọn èèyàn wa ẹ jẹ́ ká mójútó ẹ jẹ́ kí Yorùbá tiẹ̀ dá dúró ná. Bóyá rọ́lá ń pa kí gbogbo wa tiẹ̀ dáwọ́ ẹ jẹ́ wọ́n ní dáwọ́ ló bí ọ̀kẹ́rẹ́ àbí Yorùbá náà ló pa lówe bẹ́ẹ̀ ẹ̀yin yẹn wa ẹ jọ Ọlọ́run mo fi bẹ̀ wá ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́ sowọ́pọ̀ ká tiẹ̀ dá dúró ná. Kì í ṣe èèyàn nìkan tá bá tó fẹ́ fọ àpapọ̀ a tó lè sọ pé òkè tí ò bá pẹ́ wa lẹ́yìn 50 years tí ò bá pẹ́ wa gẹ́gẹ́ káàtì sọ pé ẹ jẹ́ káàtì kọ́kọ́ dá dúró ná. You know, let us stay away from that zoo of a colony. Don't put in a country. That zoo of a country called Nigeria. Let us stay away from there. Let us be an independent, sovereign Yoruba nation. Allow Yorubas to rule themselves without foreign influence. Mo fún wa ní 5 years. Dubai ń yájú ni. Láàrin ọdún 5 gbogbo àwọn olórí wa tán dẹ̀ra fẹ́ tán ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn wọ́n yìí. Àwọn dẹ̀rẹ́ ló máa benefit ju o. Unfortunately, the same obas, àwọn ọba tá a ní tán fi ẹ̀kọ́ sísì tán fi ń tàn jẹ yìí. Àwọn iná dẹ̀rẹ́ normal because nílẹ̀ Yorùbá ní ìran Yorùbá o ọba aláṣẹ àbí ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ ni sà. Àwọn àkáǹtì ẹ̀kọ́ sọ pé kó a nídìí ọba mọ́.
but you are only you cannot act like that. Only that is how Yoruba God, it has pleased God to create Yoruba like this. Only we cannot be another people. We have to be ourselves. That means if we have to be ourselves, we have to maintain all our structures, the same foundations, and follow the same way that our forefathers have laid down, which means it was a bitter pill, but one have to accept, and that's the truth. That's the bitter truth. Our baba no ma jeffa eju. Ó kàn jẹ́ pé ìwà ìmíjú mi ò wọ ojú mi tó bá ti ń di pé opportunity for everyone will be on a plain slate. It has to be on a plain slate based on merit. Kì í ṣe nítorí pé ojú ọmọ kábíyèsí kan, àbí nítorí pé ojú ọmọ lóyè kan, àbí nítorí pé ojú ọmọ bàbá kan, kò sí bàbá àṣàlẹ̀ kan níbì kan. Let there be law and people should be held accountable to it. That's how to run a nation. That's how to run a civilized nation. And that's how to prosper. Under truth, under the constitution that's reasonable and pertaining to the people themselves. We don't belong in Nigeria. We don't belong in Nigeria. It's a laughing stock. But so Nigerians say what ti mọ̀ pé gbogbo wa la mọ̀ tá bá dáko sí oko tá gbin ẹ̀gẹ́ kì í ṣe inú oko la máa ń sùn. Àwọn kan tá ṣe iṣẹ́ àgbẹ̀ rí oko at the worst a máa ń kọ́ àbà síbẹ̀ nǹkan tó ń pè ní àbà. Pé tí àgbẹ̀ bá ṣiṣẹ́ tó bá rẹ̀ ibi tó lè pẹ́ tó lè sùn sí tójò nípa tó lè ní warm tó lè ní privacy. Àbà tí ò ní ju yàrá kan sí méjì lọ tábà tí ẹ̀ tó wá ṣe àmì àtún ṣe yọ bí living room síbẹ̀ wọ́n dé star modernizing àbà ni àbà ń jẹ́ àbà ìṣẹ̀lẹ̀ oko ni gbogbo èrè oko ibo náà kò wọ̀ ilé. They want to keep Africa as a farmland, to harvest Africa and bring it to the foreign world. Àwọn nìkan sọ pé rárá, let us turn our own farm into our own homeland. Let us build ourselves based according to our own culture, tradition. Let us teach our children with our own language. Àwọn aráwọ̀ èèyàn ní pé wọn mọ̀wé. Ẹ fi English kọ́ wọn ẹ̀dẹ̀ òun tún kọ́ wa ní nǹkan tó fẹ́ ká mọ̀ láti mú wa lẹ́rú forever. They will not teach us the things that will benefit us to make us, be inventors of our own future. No. Nigeria, simple, it's very clear. It's very clear. Kí gbogbo ọmọ Yorùbá lè parí ká lè darí wálé. Ọlọ́run níjà gbé sẹ́yìn oko. Àmín. Torí àwọn kankan àwa ní abroad yìí. Àwa ni àdúrà yẹn ló wà fún jù. Ọlọ́mọdé aparun. Ọlọ́mọdé aparẹ́. Àmín. Let us forge a way forward. Create our own homeland. Let us go back to our own homes. Ká stop láti máa develop ìlú wọn. Tí Africans tọ́lọ́run bá fi lè ṣe tí Yorùbá nation dúró tá kúrò tí gbogbo Yorùbá sá kúrò nílùú yìí. Gradually mo mọ̀ pé máa kàn other African nations now. These people will be begging to come to Africa and work as slaves. That bọ́ṣẹ́ mú aṣẹ́rú yìí ló máa ṣe. Because that's the only place that's the only wealth that's running the entire world. Kí ni nǹkan mi tán ní? I'm not about chemical or whatever. Their resources still come from Africa. Mo bẹ̀ àwọn èèyàn tán wò wá àwọn ẹni tó lè sọ̀rọ̀ tán mọ àwọn ọ̀rọ̀ ìgbékalẹ̀. Àtàwọn èèyàn náà ẹ share fáwọn èèyàn. Torí mi ò mọ bí èèyàn ṣe ń sọ mọ́, it's like I don't even know how to explain it. I don't know how to explain it other than tell you that Yorubas are not Nigerians. Nigeria is a British imagination. Nigeria is a British imagination. It is to continue to enslave us or change the slave trade or modernize here or create African colonies. They call them colonies all over Africa. They created all these colonies to service them. Every France is in because about 8 African or 8 Francophone countries now
with military coup. Now they're looking. President Obama, sorry, media and saying they're looking terrified. They're looking terrified. Omboni, Emma Wona. Allah Jaku tètè. Àmì àṣẹ-Èdùmàrè. Ẹ ṣé gidi gan. Ẹ kú iṣẹ́ sà. Brother mi, Mr. Samco Success. Ẹ kú ọjọ́ mẹ́ta o, gbogbo lé ńkọ́. Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sà. So a máa tẹ̀síwájú, ní pẹ́ parí ètò mọ́. Bí mo ṣe sọ, nítorí pé bí ẹ ṣe wò ó, dádì gbé mọ́mì lọ bí iṣẹ́ den ajá. Wọ́n lọ gbé ajá wọn láti lọ rí dókítà. Ṣé ti rí ìyàtọ̀ tó wà nínú ẹ̀? Wọ́n lọ gbé ajá ní dókítà tó ń rí tó bá fẹ́ sick. Ó ní bí wọ́n ṣe ní láti máa tọ́jú ẹni tó bá ní nǹkan ọ̀sìn bí ajá bí olóńgbò. Ó ní bí wọ́n ṣe ní láti máa tọ́jú wọn. Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè tí a wà yìí, ó ní ìjìyà tí wọ́n máa ṣe fún onítọ̀hún ní abẹ́ òfin. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan báyìí òun ló máa ṣẹlẹ̀ nígbà tí a bá gba orílẹ̀-èdè wa. Kí n tó wá tẹ̀síwájú, mo gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, ṣẹ́rí ẹ má bínú, mo máa sáré yà sí ọ̀dọ̀ àwọn tó máa ń bú bàbá àgbàlagbà. Mi ò ní dárúkọ ẹnikẹ́ni níbí báyìí. Mo gbọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí pé ní Sátidé níbi ìpàdé kan tó ṣẹlẹ̀, ẹnìkan sọ̀rọ̀ sí bàbá. Ẹ wo. Ibi tó ká bẹ́ẹ̀ ni sà, mi ò ní dárúkọ ẹnikẹ́ni. It's okay. Ṣùgbọ́n tí bá fẹ́ dárúkọ wọn, ẹ lè dárúkọ onítọ̀hún sà, because mo mẹ́ni tó ṣiṣẹ́ yẹn. No week ta lo náà ni, I mean, bóyá bí weekend náà, bàbá Akíntóyè mention orúkọ Àjàkáyé. Wọ́n specifically mention ẹ̀ pé àwọn tẹ̀ bá ní nǹkan tí bàbá ẹ lọ, mo fẹ́ káwọn èèyàn tó ń bọ̀ wá lé kó tó lọ gbọ́ nǹkan tí bàbá Akíntóyè sọ lórí woman yìí. Bàbá yẹn ò kú tó wish ẹ̀ ní burúkú. Yeah, that's the funny thing about it. The man doesn't wish her any evil. Wọ́n kàn wò pé ọmọ yìí ti ra fóònù ránṣẹ́ sáwọn rí. Kẹ́lẹ̀ mọ̀ pé àgbàlagbà máa ń ronú jinlẹ̀. Wọ́n dẹ̀ máa ń ro ọjọ́ ọ̀la. Wọ́n dẹ̀ máa ń fi pẹ̀lẹ́ kùtù. Ẹni tó bá dẹ̀ ń fẹ́ kí nǹkan kó yọjú, kí nǹkan dára. Bí bàbá yẹn ṣe ń sọ̀rọ̀ ni bàbá yẹn ṣe sọ̀rọ̀ yẹn. Wọ́n ní lówelówe náà ń lù gidigbo. Ọlọ́gbọ́n á máa jó. Àwọn ọmọ rẹ̀ ló máa ń mọ̀. Bàbá yẹn lù ní bó ṣe lè lù. Bọ̀ àwọn tó yẹ bá yé náà, wọ́n lè fọwọ́n gbé wọn mọ irú èèyàn tí Àjàkáyé ṣe. I'm not interested. Èmi ò tí mọ̀ bóyá ó ti sọ̀rọ̀ nípa tèmi rí o, but èmi challenge ẹ̀ to talk. I mean, personally, I've never heard. Mi ò tiẹ̀ ń gbọ́ pọ́n sọ̀rọ̀ ọ̀gbà àwọn èèyàn náà máa ń sọ pọ́n sọ̀rọ̀. I've never seen where she's. I really want to be able to share part, to hear the things she say. Because èmi ò ní dákẹ́. Tí n bá gbọ́ nǹkan tó ń sọ, mi ò ní dákẹ́ kí n má fún lésì. Èmi mo ń wá ẹjọ́ tó máa fún mi lésì. Ṣé mọ̀ pé ó wà interesting gan ni mọ́lá dùn. Àwọn bàbá tó ń ta sí yẹn ó ti mọ̀ pé wọ́n ní sọ̀rọ̀. So wọ́n ní ẹni ta lè mú la máa ń lè dí mọ́. Ṣé irú bàbá Akíntóyè wọn máa dá sí irú yẹn? Wọ́n lè dá sí náà. Wọ́n ti wá mí àfi inú ikú wo oorun. Báwo ni bàbá yẹn ṣe fẹ́ sọ̀rọ̀ sí yẹn? Láti bọ́dé bo ná láti jọ máa dàgọ́rọ̀. Bàbá yẹn kàn pé ọmọ yìí ó ti ṣe báyìí rí pé you can come back to the fold. Come back into the fold. Let us work together because ọmọ mi náà nìyẹn. Kudos to that man. Yes. Pẹ̀lú àwọn bàbá àwọn àgbà tọ́lọ́run fún wa. Ọjọ́ bàbá yẹn máa dalẹ̀. Bàbá yẹn máa pẹ́ fún lágbára Ọlọ́run ilẹ̀ Yorùbá aṣojú wọn. Àmín. What more do you expect? Èmi ò tẹ bàbá never make comment. He doesn't care. Kò tiẹ̀ wọ́n tiẹ̀ ń rò wọ́n rí. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ wọn ní burúkú wọn rí o. So but irú àwọn tí irú yẹn bá fẹ́ jà, irú Àjàkáyé yẹn, irú àwọn báyìí ló bá yẹ kó ta sí. Kò yẹ kó ta sí àwọn tó bá ó ti mọ̀ pé àwọn èèyàn ò ní sọ̀rọ̀ náà. Kí ni wọ́n fẹ́ sọ? Come on. Ṣẹ́rí sà, èmi kàn fẹ́ ara nǹkan tí mo fẹ́ kẹsàn náà lẹ sọ síta, inú mi dẹ̀ dùn. Ṣẹ́rí ẹ̀yin àti èmi mọ̀ pé èèyàn mi ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí ni. Àtúnlẹ̀ ìdíjọ ṣe mọ́ kì í ṣe kú kì í ṣe tànù. Torí pé ọmọlúàbí, wọ́n ti sọ ọmọlúàbí wọn nù. Èmi dẹ̀ máa ń challenge ẹ mọ̀ pa ti ṣe rí ní orí ìkànnì yìí nígbà kan. Èmi rò pé mo ń lé wọn káàkiri ni. Mo rò pé wọ́n máa dárúkọ ẹnikẹ́ni nínú wa ni. Ṣùgbọ́n kò sí nǹkan tó jọ. So fún ìdí eléyìí. Because ṣẹ́rí ó mọ̀ pé wọ́n ní ìwọ mọ̀ òtítọ́ aṣọ di òmìnira. Ó mọ̀ pé gbogbo òtítọ́ ń pátápátá ńlá mà. Ṣé ẹ̀ ń dẹ́sà àwọn tó lè máa parọ́ tán. Unfortunately,
àwọn tó lè máa parọ́ tán ibi tó ti lè máa parọ́ ló lè la máa sá lọ. Sherry, unfortunately she's complicating her own situation. Ṣé wọn pé àwọn olè tán jalè mo fẹ́ ẹ má bínú nǹkan tẹ́ ẹ bá mọ̀ lè máa fi wé nǹkan. Àwọn olè kan tán mú kan tó pa nígbà tó kan Kristi má gbélébù Jésù. Èyí tọwọ́ tó ń sọ pé àmì àbọ̀wọ́ sí pé ṣebí alágbára ni ẹ ò ṣe gbà wálé kó gbà wọ́n náà kó gbára ẹ lẹ̀ ó mọ ìmọ̀ tara ẹ nìkan. Kéyìn sọ pé ṣèbá wàá ṣẹ̀ eléyìí ò ṣẹ̀ kí ni nǹkan tó now nǹkan tí mo fẹ́ fàyọ ni pé if you know the truth that truth will absolve you. Ṣẹ́rí ìbámu àtún á pẹ́ jù fún Judas náà ló tan Jésù pa. Kódà lẹ́yìn ìgbà tó tan owó tó gba owó yẹn gan tán kí ló dẹ̀ fi ara eventually owó ẹ̀jẹ̀ ọmọ ó fi ra sàárè ó fi ra ilẹ̀ ìtẹ́ ló fi lówó yẹn fi ló fi rà. So gbogbo àwọn tó wà lóde ńsìn tó ń ta ọmọ Yorùbá gbogbo àwọn tó wà lóde ńsìn tó ń rò pé àwọn lè máa ta ọmọ Yorùbá kán gbàgbọ́ èmi mọ̀ pé owó ẹ̀jẹ̀ náà ń gbà ìtẹ́ ni wọ́n sì fi rà bí bàbá wọn Júdásì wọn lè fi ṣe nǹkan gidi wọ́n fi ra ìtẹ́ òkú fún ẹbí àwọn àti ẹbí wọn. Kọ́mọ̀dé mi ò kàn ṣe ọ̀rọ̀ pé mo ń sọ bí ó ṣe rí bó ti wà Bíbélì ni pé bó ti wà látètè kọ́ ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni yóò sì máa rí ayé àìnípẹ̀kun. So àwọn tó bá wù kó máa ta tó máa ń ta Yorùbá kan máa ta Yorùbá kan continue. So but if you know the truth tó bá yẹ pé Judas yí padà tó wò pé òun ṣe bàbá dáríjì mi bọ̀ kò yí padà ó give up ó dísà láti lọ pokùnso ni. Nǹkan tó mò ń sọ lélẹ̀ àjàkáyé náà fẹ́ símílà. Ṣé rí gbàtàjọ́ bẹ̀rẹ̀ until now mo believe pé àjàkáyé ní desire pé kí Yorùbá dá dúró. She has a passion. I will never take away the truth from her. Yes. She has the passion pé Yorùbá láti dá dúró. Bẹ́tẹ̀ kátàkátà ẹ máa ń sọ nǹkan pé típágun tó oògùn bá ti pọ̀jù fún yàn mi náà because bó ṣe bẹ́ẹ̀ ṣe rí sí nìyẹn ó lè máa jẹ́ kéèyàn má fẹ́ rí wọn mọ́. No kọ́ máa wọ pé àfihàn náà yìí àfi tiẹ̀ ṣáàkúṣe táwọn nǹkan bá lè ti ṣe bákan ọtí òkú wọn ti slow jù àwọn ilé ti slow jù ẹ jẹ́ ká tètè lọ. There's no question, there's no doubt that she has the passion for Yoruba to be independent. That's true. But at the same time, you've seen your mistake, you've seen your error. Gbogbo onítìrí tẹ̀ ń tẹ́lẹ̀ ẹ̀yin òmìnira rọ̀ tẹ́ pariwo òfò káàkiri. Tẹ́ kó Yorùbá sí tẹ́ reverse wa sẹ́yìn for how many only God knows what. For your whatever reason selfish intentions táwọn adarí yín lò. Tó bá dẹ̀ pé àwọn politicians náà ló lò wọ́n àwọn nu Ọlọ́run nu. Bàdà ti tẹ́ wá lóòótọ́. Kí ni ó dé tẹ́ padà pé a rò pé bàbá slow jù ni a rò pé ẹ̀yin slow jù ni a mọ̀ pé irọ́ làwọn onípùrọ̀ yìí ń tà àwọn olópùrọ̀ yìí ń tà and then come back to the fold. Yes ojú àpá ò lè jọjú ara òótọ́ ni but that's the consequence for your folly not for anybody else. But what she's doing now is she's actually putting us eternally condemning herself perpetually. Ìsàpèyàn tí mo pé wẹ́ ọkùnrin tí a oríṣẹ́lẹ̀ jẹ́ ká kú ikóhùn kúkú san àwọn pátápátá. Ìbá ronú dáadáa kó gbọ́rọ̀ tí bàbá Akíntóyè sọ kó yí padà kó kúrò nínú ìwà ẹ̀rí ẹ̀. The bàbá is still willing to accept àwa kọ̀ọ̀kan òkèlè bá a ṣe lọ títí dá lọ kó dàbí ìtìgbà kan mọ́ ni. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni sà. Èmi kàn fẹ́ rọ àtàwọn yòókù ẹnìkan náà wà tí wọ́n ń pera wọn ní ẹ̀gbọ́n àtàbúrò. Ẹ mọ onítàn. Mo gbọ́ ìyẹn wá sórí lórí program kan ní program tí prophet Ológunlolúwa lọ́jọ́ Saturday. Yes, ènìyàn Queen B. I know her. Mo ń wo comments ẹ lórí kíní ẹ̀ mo kàn wọ́n báyìí pé mo wá like moderator yẹn mo like bọ̀bọ̀ tó moderate yẹn kí ló kọ́ máa yìí ó address yẹn and he addressed her gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Very much cool. Mo ti máa pe prophet kì í sọ fún kọ́ kí bọ̀bọ̀ yẹn that guy is a very brilliant ọmọ Yorùbá ẹ̀ lè má rí ìwà ọpọlọ ìwà ọgbọ́n ìwà ọmọlúwàbí nínú wa that's a trait fún Odùduwà. When you see ọmọlúwàbí ọmọ tó gbọ́n ọmọ àgbà ọmọ tá a kọ́ tó tuntun ẹ̀kọ́. Bẹ́ẹ̀ni sà bíbí rẹ̀. Yẹ́sà bíbí rẹ̀ ẹ ṣeun ìran tá a jẹ́ nìyẹn
we should be a model for the world. A country that the world will come and marvel. A country that will be a peaceful nation in the world. That people will love to come and do business and do researches and come on tours and take vacations and come and spend their money, make our people rich. Ẹ ṣé gan ni dádì, ọpọlọ yín ò ní dọ́bà. Ẹ jẹ́ kí n kàn sáré sọ̀rọ̀ nípa tìyàn náà tẹ́ ṣe bíbíire ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá. Ìdí nìyí èmi máa ń sọ, mo dẹ̀ máa sọ ní gbogbo ìgbà. Mo ti sọ síwájú, mo sọ níjẹta, mo sọ lánàá. Ẹnikẹ́ni ní orí ìkànnì tèmi, ẹnikẹ́ni ló lè wá, a lè dìjọ fọ̀rọ̀ jómi tóró ọ̀rọ̀. Èmi lè má rí bí Daddy Òjó ṣe rí. Ìyẹn ò mí pé kí n jáde nísìn kí n máa parọ́ mọ́ wọn, kí n máa bú wọn. Ọlọ́run ò ní mú ọjọ́ náà dé. Torí pé ọmọ ìyá ni èmi àti wọn. Bẹ́ẹ̀ ni, just like bàbá dẹ̀rẹ̀, bàbá àgbàlagbà, Ọlọ́run ò ní mú ọjọ́ náà dé. Mo lè má rí bí bàbá ṣe rí, mo lè má gbàgbọ́ nínú nǹkan tí bàbá gbàgbọ́, ṣùgbọ́n ìyẹn ò ní pé kí èmi Fúnkẹ́ Ìyálájé kí n jáde kí wá máa lálé. Ọlọ́run kò ní mú ọjọ́ náà dé. Torí pé àwọn tó ní mí, torí èmi náà mo ní ó níbi tèmi ti jáde wá. Wọ́n máa ṣe kí ni, wọ́n tiẹ̀ máa jáwọ́, wọ́n máa kọ̀ mí lọ́mọ pátápátá ni. Ìdí nìyí tèmi ṣe rọ̀ wọ́n mọra wọn. Ó ní nǹkan tí wọ́n ti sọ tèmi dẹ̀ gbọ́, ṣùgbọ́n mò ń dúró dè wọ́n because wọn ò bí aláya wọn re. Tí wọ́n bá bí wọn re kí wọ́n bọ́ sórí afẹ́fẹ́ kí wọ́n sọ. Àti Black Goat kò tí tọ́, àsìkò ọ̀rọ̀ ò tí tó. Ìyẹn kọ́ ni mo bá wálé, àsìkò ọ̀rọ̀ ò tí tó. Àyè wà, kò sí ọ̀rọ̀ ń bẹ, kò sí àyè ní ọ̀rọ̀ èmi àti Black Goat. Ó sì ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Torí pé ṣé mọ̀, ẹ má máa pa irọ́, èmi ò kì í ṣe fracas. Mo máa ń sọ ní gbogbo ìgbà, mi ìmọ̀ ṣe, torí ẹ̀ mo ṣe ránṣẹ́ jẹ́jẹ́. Ṣé ọjọ́ yìí sọ̀rọ̀ ni? Ó ṣe ń sọ̀rọ̀ sá. Bẹ́ẹ̀ ni sá, ó sì ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo dákẹ́ bí ìgbà tí mo ní láti fi gbígbọ́ ṣe aláìgbọ́, torí pé ibi tèmi ń lọ ibẹ̀ lèmi kọjú sí. Ajẹ́gbọ́n wọn ní ìtìjú. Bẹ́ẹ̀ ni sá. Ìṣẹ̀lẹ̀ pé wọn ní ìtìjú rárá. Nǹkan tó sọ nípa mi nígbà tí wọ́n dìjọ bẹ̀rẹ̀, ṣé understand sá? Mo ṣáà gbọ́ yes, ó di, ṣùgbọ́n òun nìyẹn mo fi lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́, that's just it. Mo fi lé ìdájọ́ Ọlọ́run lọ́wọ́, ìyẹn Black Goat. So torí kì í ṣe ọkùnrin bíbíire ọmọlúàbí ó ti sọnù lára gbogbo àwọn kákọ̀sí wọn wọ̀nyàn bí èmi ṣe rí nìyẹn. So kò wọ́ time mi, kò wọ́ energy mi, torí ẹ̀tọ́ tèmi ni láti jà fún ìran mi. Bẹ́ẹ̀ ni, torí ọmọ àwọn èèyàn tó ń ṣàṣìbẹ̀. Kí lẹ rí sà? Onítìrì ó mọrú àwọn èèyàn tó ń ṣàjọ, wọ́n ní ìrínisí ní ìṣẹ́nu àwọn, wọ́n ní ọwọ́ ẹgbẹ́ ẹyẹ lẹyẹ máa ń wọ́tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. Ìwọ tó bá ti lè rórí ẹ, ìwọ tó bá ti lè lo orí ẹ tó nìkan ò lè kàn déédéé mú ẹ, tó kàn déédéé máa ṣe fọlọfọlọ ló kó wa débi tá a dé Nàìjíríà àti bíta dẹ. Ẹ má bínú sá, ẹ jẹ́ kí n fi ṣe àpẹẹrẹ kan fún yín nísìnyí. Kí n tí n bá ṣe àpẹẹrẹ fún yín, ẹ ń tẹ̀lé bàbá, nǹkan tẹ́ gbàgbọ́ nìyẹn. Tí n bá sọ pé mi ò tẹ̀lé bàbá mọ́, ìyẹn ò mí pé mo rí yín lọ́tà, mo kàn fi ń ṣe àpẹẹrẹ ni. Nǹkan kan náà ni wá Yorùbá kan náà là ń jà fún. Just like òun ni bàbá àgbàlagbà sọ, kí ni wá dé tá a ṣe máa bá ara wa jẹ́, tá a ṣe máa wá ìṣubú ara wa, ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Rárá. Ẹ káàbọ̀ mọ́ mi Debbie Akínlẹ̀yẹ, dádì mi Olúwọlé Bákàrè. Tó ṣe bí òwe o. Ẹ káàbọ̀, ẹ ṣé. Yes, ẹ tẹ̀síwájú dádì. Tó ṣe bí òwe, Yorùbá náà ló pa lówe. Wọ́n ní a ò lè sùn, gbogbo ò lè sùn sọ́nà kan náà. Ká kọrí sí gbogbo ò lè sùn, ká kọrí síbì kan náà. You know, there's beauty even in our diversity, you know. But what is real is real. What is good, and what is bad has no other name. So ẹ ṣé gidi gan ni sà. Yes, Black Goat ń lọ, tẹ́ bá lọ sọ́dọ̀ Queen Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti ìjà tí ń bẹ lọ bẹ̀ tí Yánkọ́lá torí àfi bẹ́ẹ̀ ní time lé nìyí. Bóyá tí dádì bá dẹ̀ lọ máa bẹ̀ ní àná, Queen Ṣóyẹ kó rí bẹ́ẹ̀ tú àṣírí ìjà tí ń bẹ lọ nítorí pé Ọlọ́run ò kì í sí nídìí àbòsí. Bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká bọ́ sí orí. Ilé tán bá fi tọ́ ọmọ náà ní ìlú ló máa wó tẹ́lẹ̀. So ó ti ń ṣẹlẹ̀, yes. So ẹ jẹ́ ká lọ síbi èyí tó ṣe pàtàkì. Ẹ wo arákùnrin Tani Ọlọ́run sà tí wọ́n lọ jí gbé
wọ́n lọ fi ọ̀nà tí ò lófin ni wọ́n lọ fi gbé arákùnrin yìí. Ká dúpẹ́ lọ́dọ̀ kí la rí sà. Mo ní ṣe àǹkẹ́ mo béèrè question mélòó náà ní ìjẹ́jọ́ tá a jọ sọ̀rọ̀ pé àwọn wo ni kí ni warrant tán fi arrest ẹ̀ dà talent judge to issue warrant yẹn, you know, and then judge will only remand there because this is a civil allegations done for. These are all civil cases. That's not criminal. But boy, could commit any kind of crime. Yes, ole she blacks, you know, blacks, whatever. Yes. You know, the allegations. I want to see the crime, and then even if somebody is to be process here. I mean, somebody have to. If they have to process you, I mean, you go to court, you'll be arrested, you'll be processed and released, or remanded. But there will be legal paperwork that shows what your crime is and why you are being held. From no reason. Our kidnapper now, anybody in Nigeria. That's a zoo. Nigeria is a everybody come and replace Nigeria with the word zoo. Zoo. Otherwise, why would somebody, a citizen, be arrested, incarcerated without trial? No bond, no bail, no nothing. No access to attorney. This is a zoo where people can just say, citizen is telling a law enforcement officer, remand here. Only wow. And I cannot wait for that day to step my father's house one more time, but not under this stupid, this senseless type of zoo governance to one Nigeria. Because in New York City. Àtọ̀rìn wá sí ni mí ká máa sọ pé Nàìjíríà kan wọ́n á pọ̀n pálú ẹ̀ dànù bí wọ́n á dẹ̀ gbàgbé ẹ̀ Bọ́lá Gẹ̀tọ́ pa kí ló ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sọ. That's a zoo and our people should have a right. Ẹ̀mí kan gbọ́dọ̀ kò yẹ kó jù kan lọ lórílẹ̀‐èdè yẹn. Ẹ wá ń fọwọ́ láti gbáyàn lójú torí pé ó ń sọ̀rọ̀ lórí social media. Torí pé ó ra ìwé ó sun ìwé ńná fúnra rẹ̀. Torí pé ó ń gborúkọ ẹnìkan ó ń sọ pé báyìí lẹ ṣe báyìí sí wa àwa náà ṣe báyìí sí yín. What the heck? Ẹ wá lọ gbé ẹ wá lọ ń fi ajẹ́ tó bá kú sí custody nǹkan. Nǹkan tí mo fẹ́ fàyọ gẹ́ agbára fún yín sà. Mo ní bọ̀bọ̀ yẹn mo ní tí mi ò bú táwọn bá fi rí láàrin ọ̀sẹ̀ kan sí méjì mo ní ó pọ̀sùn kan ti pa ọ̀bọ̀ yìí oṣù mọ́. Àbí kò ṣe Nàìjíríà ni. Ó ní àwọn oníwọ̀n pa mo ní ìyá Olúmídé wọ́n ti lè pa bọ̀bọ̀ yìí. Nǹkan tó ń bà mí lẹ́rù lẹ́ sọ yìí sà torí ẹ̀ ni mo ṣe dẹ̀. Mo rọ àwọn èèyàn wa ṣé gbogbo nǹkan ló ní ìtàn gbogbo nǹkan ló ní àkọsílẹ̀. Mo ń rọ̀ wá àwọn tó bá mọ̀ sí àwọn tó ń mú ọlọ́pàá tó mú àwọn commissioner of police tó wà in charge ẹ̀ adájọ́ tó issue warrant arrest ẹ̀ gbogbo ẹnikẹ́ni tó wà involved because wọ́n fẹ́ kí ọ̀gbọ́n yẹn disappear. Tó máa ti rí pé gbogbo ayé ń pariwo ẹ̀ báyìí tó máa yẹ di ṣe ní ṣùtá wọn ò ní fẹ́ ká ṣe ni wọ́n tú they will continue to commit crime over crime láti cover ẹ̀. Àtẹlé tó wà Maryland ọ̀kan lẹ́ran tó ní àwọn kidnappers ní Nàìjíríà àwọn tó kidnap Gàmbàrí ńgbà kan kí ni tán sáré kán wọ́n fi àjẹyẹn díẹ̀ rẹ̀ wọ́n tó fi lẹ̀ wọ́n kó máa sọ̀rọ̀ pa wọn tọ́tọ́ ní against ẹni tó ń lead ẹ̀ ńgbà yẹn. Ẹ ti pé ara àwọn people náà ni wàhálà wà. This same set of people, this same set of uneducated, half-baked, not totally religious. They're not totally. They're just terrorists.
and people that seeking advantage, taking advantage of people. Somebody needs small connection in the corridor of power. We have a connection with the governor, state governor, state legislature, senator, president. They will start to ascribe powers to themselves, crimes on behalf of that, because of that relationship. This is what's going on in that country called Nigeria. It's a zoo. Ọmọ Biden ló ń gbé káàkiri kọ́ọ̀tù bí kò sẹ́ni tó sọ̀rọ̀ sí, kò sẹ́ni tó sọ pé wọ́n lè gbé, àbí bẹ́ẹ̀ kọ́? Tó bá ṣe pé ọmọ Tinubu ni ẹ̀jẹ̀ nígbọ̀n gangan, gbogbo àwọn ọlọ́pàá yẹn náà máa fìyà jẹ. Iṣẹ́ máa bọ́ lọ́wọ́ wọn, máa dà wọ́n sí gábéjì ni. La fi ń sọ fáwọn èèyàn wa, ìbí òjù bí. Gbogbo wọn lè jẹ́ president lẹ́ẹ̀kan náà. So ń tó pọ́n tèmi jẹ́ president lónìí, kó mọ̀ fìyà jẹ ọmọ tiẹ̀. Ṣó dà bẹ́ẹ̀ ni? Kọ́ máa rúfin, kọ́ máa pààyàn. Kọ́mọ fi àjẹyàn láìṣẹ̀. Inú Ọlọ́run gan lè dùn sí nǹkan bẹ́ẹ̀ náà. À ń fẹ́ orílẹ̀-èdè tí inú Ọlọ́run máa dùn sí. Orílẹ̀-èdè tí ìfẹ́ ti jọba. Orílẹ̀-èdè tí àparò kan ti ga jù kan lọ. So if everybody have the same opportunity like any other person. Táwọn olórí wá sí di wàrà wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Tí kì í ṣe bí alágbára no. They see themselves as servants, not as masters. And that the citizen is a master of his own life. That self-determines what they want. America is where you can be what you want. That's right. This is what they're telling their people at the expense of Africans. And all the resources are coming from Africa to come and train their children to tell themselves we can be what we are, what we want. Why can't Yorubas tell our children, yes, the perfect creation of the handiwork of Almighty God. And you can be whatever you want on your land. That's the type of nation that I dream of, that I'm praying for. Kìsẹ̀bìtì ẹnìkan kan ti dédé dìde lójúmọ́ kan tó pọ̀ ti jẹ́ ọmọ sẹ́nítọ̀ kan sì kan dédé wá gbé ọmọ mi tó pọ̀ sẹ́yìn àbúbú yín àbíjà pààyàn pọ̀ ẹ̀ dédé wá gbé àbí ẹ̀ dédé gbóbi ẹ̀ gan ẹ lọ tì mọ́lé ẹ lọ tì mọ́ garawa. Ọlọ́run ń bẹ ṣùgbọ́n ènìyàn náà ń bẹ. We cannot leave everything to the hands of God. The Bible says that every tongue that rises against you, you shall condemn. He did not say God will condemn for you. You must condemn that. We have to condemn it. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ní information wọn lọ́wọ́, ẹ máa kọ àkọsílẹ̀. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ta ń lọ́rùn ọ̀run yìí, because àsìkò ń bọ̀. Ó ní mi ń bọ̀ kankan ni, èrè mi ń bẹ pẹ̀lú mi láti sá fún olúkúlùkù. Bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti máa rí ni. Ẹ ṣeun. Wow, ẹ ṣé gidi gan ni mọ́mí Debbie Akínlẹ̀yẹ, ẹ ṣé gidi gan màmí, ẹ káàbọ̀ sórí ètò, mo dúpẹ́. Ẹ jẹ́ ká ní pẹ́ parí ètò mọ́ torí àsìkò, torí mi ò fẹ́ gba dádì ní àsìkò, torí tẹ bá wò ẹ máa rí i pé inú mọ́tò ni wọ́n wà. Kí ni nǹkan tó ń bà mí lẹ́rù gẹ́lẹ́? Nǹkan tó ń bà mí lẹ́rù gẹ́lẹ́ òun nípa ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ nípa ti Tani Ọlọ́run, òun lẹ sọ síta yìí. Ó mà ti ń lọ ó ti pọ́ṣẹ̀ méjì àbó ń lọ pé ọ̀sẹ̀ méjì báyìí tí ìṣẹ̀lẹ̀ yìí ti ó ti ń lọ sí bí ọ̀sẹ̀ mẹ́ta kẹ́. Ó ti ń lọ sí almost about 3 weeks if not more. Àwọn UN wọn ò dẹ̀ sọ nǹkan kan síta. This is ridiculous. Ẹ̀rù ń bà mí gidi gan. Tọ́lọ́run tètè kó wa yọ kúrò lórílẹ̀ yẹn. Àmì Jésù. Lọ́dọ̀ àwọn sọ fáwọn èèyàn tó súnmọ́ mi because ẹ bá ti mọ Nàìjíríà, this is the way they operate. Pàápàá jùlọ eléyìí tó ń pè é lẹ́yìn ọ̀kan lẹ́ran yẹn. Wọn mọ̀jú kan pa àwọn yọ lọ, wọn á nígbà tó bá wà tì. Bó ṣe wọn ó ti lérí síbò ọkàn náà l'Amẹ́ríkà ń bẹ̀rẹ̀ yẹn tí yẹn pariwo sí ìjà èmi ò ní pariwo kankan. New York ni mo ń gbé, Abiodun ni mo jẹ́. I know I'm watching this guy. Ẹ gbọ́, I'm watching Ọ̀kanlọ́mọ tó pè é lọ́kànlọ́mọ yẹn. I'm watching him because he has his fingerprints in a lot of ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Gàmbàrí. Tani Ọlọ́run. Gàmbàrí àti Tani Ọlọ́run yìí. Yes, bẹ́ẹ̀ ni sà. Ó ti fẹnu kó wáyà tẹ́lẹ̀ already, so he cannot say he doesn't know. He knows. Yes. And we cannot pretend to ourselves. And people should not be sugarcoating anything. No. Because the world will not be destroyed by people that are doing evil. It is by those of us that knows the truth and can do good and are refusing to do anything about it. So I will not be sitting down here and allow Okoloma to run his mouth and commit all these crimes without being exposed. No. Àní ẹ ṣé gidi gan. Ó ti ní bàbá láyé mọ́, kò sí nǹkan tẹ́lẹ̀ ṣe tó fẹ́, kò sí kí ní kan tẹ́ni bọ̀dì lè fẹ́, kò sí nǹkan tẹ́ni kan fẹ́ nìkan ṣe. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ àmúwọ́ Ọlọ́run ni.
no ẹ ti ẹ ní kú lórúkọ Jésù tọ́lọ̀ kò dé ewé kan ò bọ́ lára kí kọ́lọ́ mọ́mọ́ sí. So tí Ọlọ́run bá dẹ̀ ni pé ibi bá lọ́nà lẹ́nìkan máa gbà lọ kó lè tà sí ẹ̀. So why we're not going to talk? I'm going to talk. Oh yes. And I'll keep talking lágbára until I Ọlọ́run can talk no more. ẹ jẹ́ máa gbọ́ ẹ máa tọ́ kẹ̀jẹ̀kẹ̀jẹ̀ kò sí ẹni tó lè pè ní àdúgbò and nílẹ̀ I pray to be on the side of truth all the time. Yes. Lọ́yìn ìhà òtítọ́ lèmi ní Ọlọ́run á jẹ́ kémi tòsí gbogbo gbà. Àti èmi náà ní àṣẹ. Mo sọ fún ìyàwó mi ní bíi 3 days ago mo ní omi nù ń kọ mi àìmọ̀ kan má ti pa ọ̀bọ yìí. You know? Because if you look at Nigerians, this is how these criminals operate. And don't forget your way every time. And these are wicked souls. A lawless country, a zoo is what I call it. Mọ́mí Tóyìn Àkàbà ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣé gan. Dádì Táíwò Ayọ̀dèjì Fálóyè ẹ káàbọ̀ sá. Ṣẹ́rí mo a rí kọ́mẹ̀ntì yín o dádì ẹ ṣé gidi gan ni dádì Olúwọlé Bákàrè àgbáyé adalẹ́ láṣẹ Èdùmàrè ẹ ṣé gan sá. Ó ṣé ẹ wá rí pé àwọn UN ṣé kò yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀ yìí ni sá ṣé wọ́n máa sọ pé àwọn ò gbọ́ ni àbí. Wọ́n ní dá sí wa ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ wọ́n ní dá sí wa àwa la máa gbára wálẹ̀ nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣẹlẹ̀ ó ń yé gbogbo àwa kọ̀ọ̀kan nísìn nǹkan tí bàbá yẹn sọ pé ẹ̀yin lẹ gbára yín lẹ̀. Yes. They will not come to our aid because à ń gbóúnjẹ lẹ́nu wọn ni pé káfíríkà dá free kí Yorùbá dá lọ kí náà fẹ́ fi mú kí náà fẹ́ fi di. That's why they will not talk about these things. America will not talk about it. They're very shameless people. Saudi Arabia, Khashoggi. Yeah. America has diplomatic because of oil. You know? And you preaching democracy worldwide. You're trying to say we are the beginning of clinical of the mankind. We can be the hope for the world. We don't have to have nuclear power. You know, at the end of the day, no amount of nuclear power can conquer the mind of a man. You know, that's the whole funny. No amount of weapons can conquer the mind of a man, a determined self. Matter for example, America could go to see Osama bin Laden at near Afghanistan. Eventually. It took time with all their weapons, with all of their power, all of their might. So a determined people, these determined mujahideen, even though I don't believe in their faith, they were determined that we're going to stand and fight this monster. Ọlọ́run nígbà tá à ń dúró dè wọ́n àwọn ọ̀ràn Álímì tí wọ́n wà ní Ìlọrin àwọn ọ̀ràn Álímì nígbà tá à ń dúró dè bàbá wa tí wọ́n kí wọ́n wọlé padà àwọn ọ̀ràn Álímì tí wọ́n wà ní Ìlọrin tí nǹkan kan bá ṣe ta ni Ọlọ́run mi ò mọ wáì tí àyà mi ṣe ń já mo mọ̀ pé nǹkan kan ò ní ṣe o láṣẹ Èdùmàrè ṣùgbọ́n. Victorious and kept their land to themselves. America had to leave in shame. Like Baroloro, every diplomatic obstacle, every hidden slavery, bondage, don't fear when you are see Lolo Majadan. Àmín Jésù. Mọ́mí Tóyìn Àkàbà, yes, kó yá ṣẹlẹ̀ o. Ọlọ́run àlátẹ̀ láyàn máa pè yín. Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àsìkò tí tó ìnira yìí ti pọ̀ jù wọ́n ń fìyà jẹ àwọn tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn wọ́n ń lo agbára láti máa fi ní àwọn èèyàn lára ẹ wo àwọn ọ̀ràn Álímì nílọrin àwọn ọ̀ràn Álímì nìyàn kì í ṣe àwọn ọ̀ràn Àfọ̀njá àwọn ọ̀ràn Álímì ní ìlú Ìlọrin ṣé rí bí tí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́ dé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà wọ́n dẹ̀ dákẹ́ wọn sọ̀rọ̀ ẹ ṣé ní ìlú tẹ́ wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ṣé wọ́n lè ṣe irú ẹ̀ lè ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri nílùú òyìnbó ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Tani Ọlọ́run ṣé ó lè ṣẹlẹ̀ níbi tẹ́ wà kí ààrẹ orílẹ̀-èdè kó dẹ̀ má dá sí
àti gómìnà ìpínlẹ̀ ibẹ̀. Àmì àṣẹ Èdùmàrè. So the best thing fún wọn ni kí wọ́n yà tètè release ẹ máa fi pé ìlú tó ní òfin tó ní ọba tó ní ìjòyè nígbà tí wọ́n ti ní kí wọ́n fi bí ó yẹ kí wọ́n lè gba bẹ́ẹ̀lì ẹ̀ wọn ò respect ẹnikẹ́ni rárá àtọ́. Àwọn ọmọ ọ̀run Álímì yìí. Hello sir. Ma, mo rò pé bí ẹ wà lórí agbolé èèyàn ni o. No, brother sir, no, mi ò sí lórí mo sọ̀rọ̀. No, mi ò sí lórí agbolé. Mo rò pé wà lórí agbolé èèyàn ni. No, no sir. Nǹkan tẹ́ ń sọ èmi náà mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ because Yes. mi mọ̀ bóyá ẹ rántí ìgbà tí Obama tó ṣe jẹ́ president America. Bẹ́ẹ̀ni sir, yes. 2008 or 2009, it was the first year or the second year of his presidency. Lecturer kan dúdú ni ní Boston. Tí táwọn ọlọ́pàá tán rò pé bóyá ó breaking sínú ilé because neighborhood àwọn olówó ṣẹ́mọ̀ ìlú yìí. This is the same crime that they have perpetrated against humanity. The white against the black. The first class citizens and the second class citizens and the third class citizens and the non-citizens. This is how it goes. But dúdú wọn mọ̀ pé dúdú yẹn lè ralé sí ibi tó wà wọn mọ̀ pé lecturer ni professor ni. Wọ́n rò pé ó ń breaking nínú ilé ààrẹ àwọn ọlọ́pàá dé arrest ẹ̀ pé kí ló wá dé àdúgbò iná ń wò wọn àti ẹ̀ béèrè anything. Ṣe pé issue yẹn wọn publicized. Ordinarily that issue caused because of the racial tone on it and the high profile nature of that case. Shema, the president was involved. Obama had to invite both the police and the lecturer, the black lecturer, the white police guy and the black lecturer to Washington, D.C. to the Oval Office. Just to make sure there's no there's no race trouble and war in Boston. That is leadership. Yeah. But in Nigeria, ṣé Bọ́lá Ahmed ṣe pé olóyè ń sọ nǹkan ó sọ nǹkan gbà ó ní ṣé gómìnà ó gbági mọ́tí kò gbọ́ pé wọ́n ń pa wọ́n ní Òkè Ògùn nígbà àbóyọ ó ní ṣé wọ́n gbági mọ́tí ni wọ́n mọ̀ ṣé Buhari ò gbọ́ wọ́n kàdédé gbági mọ́tí wọ́n gbọ́ so èmi náà ń bèrè nísìn ṣé Bọ́lá tí abẹ́ Tinubu kò mọ̀ pé wọ́n ti gbé ta lọ́lọ́run nísìn without cause without reason. But the governor of Ibadan, the governor of Lagos of Oyo State, the governor of Kwara State, they are not concerned. Most of them, we don't have leaders. We cannot be telling ourselves, let us call a spade a spade. These are not leaders. These are not your leaders. Honestly, they are not your leaders. These are people who are missing, who have gone at war. They are all missing in action. They have not brought up any issue. They have not been concerned by your welfare or your being or what. This is a very sensitive, highly sensitive, volatile case. Totally disrupted the whole peace of a country. Yes. And they're not saying one word. Thank you, sir. Is that leadership? Ẹ jẹ́ kí Sunday Igboho sọ pé Yorùbá fẹ́ pín. Wọ́n á gbé ọmọ tàǹkì lọ sí sọ́kà nísìnyí. Lọ da gbogbo léwo lọ́sùn gbogbo èèyàn pa. Ẹ wá sọ fún mi, àwọn wo náà ń jà fún? Ìfẹ̀tàná ni. They're only doing the biddings of their foreigners, of foreigners that they want to accept them, of the people, the people that they are leaders over. One. They've seen themselves as demigods that can do anything, but on their fair acceptance from the rest of the world, the slave masters. Lágbára Ọlọ́run ní ọ̀nà tó wọ Ọlọ́run Elédùmarè àgbà wá àmú wọn kúrò ńbẹ̀. Àwọn kan ló wà ńbẹ̀ lánàá, àwọn ló wà ńbẹ̀ lónìí, wọn ní síbẹ̀ lọ́la. Àṣẹ. Tí ó lè jẹ́rú ọmọ ta Ọlọ́run yẹn ló máa wà nípò agbára lọ́la. Àṣẹ Èdùmàrè. Anybody bá ń ṣe kó máa ṣe èso.
ẹ ṣeun gan ni ẹ̀yin ará ilé ẹ kú àtàárọ̀ àní pẹ́ mú ètò yìí wá sí òpin mọ́ ẹ máa gbádùn dájì mi dáadáa ní ọjọ́ mẹ́jọ ní agbára lọ́wọ́ Ọlọ́run fún ìdí eléyìí àwọn nǹkan pọ̀ tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí ṣùgbọ́n torí fún ìdí kan tàbí ìdí mìíràn a máa tún sọ di ọjọ́ mẹ́jọ tí wọ́n máa darapọ̀ mọ́ mi kí Ọlọ́run kó ṣọ́ ẹ̀yin àti èmi tayọ ọjọ́ mẹ́jọ ṣùgbọ́n ká tó parí ètò ìmọ̀ràn wo ni ẹ máa gba gbogbo ẹ tún bá wa fún àwọn pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà nìta. ẹ ṣeun Ìyálájé mo kí ẹ ṣeun fún àkókò tí ẹ fi gbà mí mo tọrọ gáfárà lọ́wọ́ ẹ̀yin yẹn wàtá wà nílé ó ká mi mọ́bi tó ká mi mọ́lé ní kẹjọ kẹ má bínú sí mi lágbára Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ òní a ó fọkànbalẹ̀ a fi rí ara bá sọ̀rọ̀ ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ tó wà ní orílẹ̀-èdè káàárọ̀ òjìrè ni pé ẹ gba Ọlọ́run gbọ́ ẹ gba ara yín gbọ́ pẹ̀lú ẹ wádìí òdodo ẹ di òdodo mú ẹ wádìí ohun gbogbo pátápátá eléyìí tó bá ti jẹ́ òdodo òní kẹ́ẹ̀dì mú tó bá rí bẹ́ẹ̀ ìṣísí tó bá yẹ kẹ́ ẹ gbé wọ́n ní apọnmi lórí kì í pàǹtètè tó ṣe bí òwe ìṣe tó bá yẹ afúnni ní ìmọ̀ àti òye àti gbé ní ọ̀nà tí ó tọ́ àti ibi tí ó yẹ ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè ọmọ Yorùbá orílẹ̀-èdè Nàìjíríà oko àwọn aláwọ̀ funfun ni tàbí ń kó èrè ajé láti fi tọ́jú àwọn èèyàn wọn ikú tí a ń kú táwọn ọ̀dọ́ wa ń kú táwọn èèyàn wa ń kú táwọn ẹbí wa ń kú ìyà tá à ń jẹ tá a bá gbára wa lẹ̀ àfàìmọ̀ mìíní sọ mí àìgbọ́ búburú lẹ́nu àbọ̀ rẹ̀ tó náà mo rọ̀ wá mo bẹ̀ wá ní orúkọ gbogbo tá a bá gbàgbọ́ ẹ pa ẹ̀rọ ẹ̀sìn tì ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní eléyìí bóyá mùsùlùmí ni ọ́ ni o bóyá kìrìsìtẹ́nì ni ẹ́ ni o bóyá ẹlẹ́sìn àbáyáláyé ni ẹ́ ni o ẹ jẹ́ ká gbé tìṣẹ́gbẹ́ kan náà níwọ̀n ìgbà tí ẹ̀mí ti wà nínú imú ẹ tó ti jẹ́ èèyàn ọmọ ènìyàn tó sì jẹ́ ọmọ Yorùbá káàárọ̀ òjíire ní nọ́mbà 1 ní ká jẹ́ kó fi ṣe àkọ́kọ́ kí ni nǹkan tí ó pé wa kí ni nǹkan tá a fẹ́ jẹ́ kí ni nǹkan tá a fẹ́ dà kì í ṣe nǹkan tá a fẹ́ jẹ lákòókò yìí ṣùgbọ́n nǹkan tá a fẹ́ jẹ́ tá a sì fẹ́ dà ṣàfẹ́ káwọn ọmọ wa máa ṣerú kí àwọn ọmọdé kan máa kú kọ́ ọ̀wọ́ bó ṣe ń kú yìí àbá fẹ́ káwa náà di orílẹ̀-èdè tí ayé ń wárí fún tó gbogbo dẹ̀ lọ́rùn tí ìgbà dára fún èmi mọ̀ pé gbogbo wọn ní ẹni tá a bá fún lọ́kọ́ dandan ni kò rò kó sọ́dọ̀ ara rẹ̀ ibi àwọn àdó kó sọ́dọ̀ ara wa ni ohun tá a dára fẹ́ tó bá rí bẹ́ẹ̀ kò sí ọ̀nà méjì mo rọ̀ wá ní Ọlọ́run mo fi bẹ̀ wá mo fi ẹ̀mí mo fi ń dá yín lójú pé ìrètí kan kò sí fọ́mọ Yorùbá nílùú Nàìjíríà bí kò ṣe pé ká gba orílẹ̀-èdè wa tó bá kọjú sí yín ẹ̀ta tó bá kọ̀yìn sí yín náà ẹ̀ta tó bá kọ̀yìn nìkan ẹ̀tún èrò ara yín pa Ọlọ́run á fún wa ṣe o. Àmín àṣẹ Èdùmàrè. Èdùmàrè á tù wá lẹ́yìn ẹ ṣe. Ẹ ṣeun gan ni ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ yìí láti ọ̀dọ̀ ẹnu bàbá wa tí Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún ọgbọ́n ìmọ̀ àti òye náà kò dẹ̀ ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ má sọ ẹ dárúkọ bàbá wa bàbá Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀ ọ̀run rẹ fún yín bàbá kò sí ìgbàkúgbà tí n bá gbórúkọ bàbá tí no inú mi máa ń dùn gidi gan ni ara mi a máa yá nítorí pé bàbá yan ṣèwọ̀n tí wọ́n lè ṣe bàbá dẹ̀ fi ohùn sílẹ̀ bàbá sọ̀rọ̀ sílẹ̀ kan àbí bẹ́ẹ̀ kọ́ òrìṣà gangan ni bàbá yan òrìṣà tó yẹ ká máa kọ òun ni bàbá Awólọ́wọ̀. ẹ mọ̀ pé Babangida gan tó pé ẹ ní evil genius bẹ́ẹ̀ni sà. ẹ mọ̀ statement tó mẹ́kì ń gba Awólọ́wọ̀ pàtó Awólọ́wọ̀ kú tán. Mi ò lè quote it directly in but what it says ni pé when it comes to Nigerian politics ó ní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀
language my Lord research here. Only the question remains whether you are for him or you are against him. That means when it comes to politics in Nigeria, and you want to talk about the man with core value and core principles, and the man with marked achievements, that Awolowo is the only man. Yeah. The question in the Nigerian politics, about in the political issues now, are you with him or you're against him? But you cannot doubt the fact that this is a real man. It's a real man of the people who wants the best for his people. Làwọn òyìnbó yẹn ò ṣe fẹ́ kó débẹ̀, wọ́n dẹ̀ make sure pé wọ́n jẹ́ kí bàbá wa débẹ̀, because wọ́n fẹ́ mú Africa lẹ́rú. Gbogbo ohun tó ṣẹlẹ̀, it was orchestrated. They saw the light from the beginning. Between 1955 and 1960, dágbàjọba yẹn ṣe pé Western region ti kọ́kọ́ ti ń dá ṣe ìjọba for a while. Wọ́n ti rí àwọn achievements àwọn people yìí ṣe. Wọ́n pé ẹ gbọ́dọ̀ jẹ́ kí káwọn lè débẹ̀ o. Otherwise, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ jẹ́ ọ̀rọ̀ pé fẹ́ mọ́ yí kó ní Africa yẹn ní rí kó. This is what they did. The same way they took to Nkrumah of Ghana. The same way there's so much evil that these people perpetrated against Africans that we cannot even quantify. Emorowa, láàrin àwọn ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lè bẹ̀rẹ̀ research láti máa document the crimes against Africans. The crime against our people. We should document it, because it will come a time when they will have to own up to it. They have to own up to this nonsense that happened in Africa. But jù bẹ́ẹ̀ lọ, àwa nǹkan tá a lè ṣe right now, àwọn èèyàn wa tá ń lò tó yẹ ká kọjú sí. Tí wọ́n bá fẹ́ gbọ́ lẹ́rọ̀. Bí o bá gba kan ṣe ní kíní kan wá fọ́ ní kọrẹ́ àbí báwo ni wọ́n ṣe máa ń pa lówe yẹn. Somehow it's going to happen. Something's going to happen. I have no doubt about it. Eléyìí tí ó sì pé ọmọ Yorùbá lọ́nà àjẹkù ṣeéṣe. Ẹ ṣé. Àmì ẹ ṣé gidi gan ni. Màámi ọmọọba obìnrin ọmọ onílùú kò fẹ́ ó tú. Ẹ káàbọ̀ abiyamọ òdodo. Ẹ ṣé gidi gan ni màámi. A ní pẹ́ parí ètò mọ́. Àgbáyé àdálẹ́ o. Ẹ kú àdúró ti ọmọ yín. Ẹ ṣé gidi gan. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Mo ń sọ fún yín, ṣe ló dàbí pé kẹ́ má ti kúrò, ká má ti parí ètò, ṣùgbọ́n ó wà òkè. Ó wà òkè gbogbo ìgbà náà kọ́la tẹ́ bá ti wá sórí ètò kọ́la máa pẹ́. Ó wà òkè. Ìtanijí, ìsọnijí, ọ̀rọ̀ ìjìnlẹ̀, ọ̀rọ̀ ìṣítí fún gbogbo wa, fún gbogbo àwọn ọmọ Yorùbá. Bí mo ṣe ń gbà ládùúrà pé ṣé mo bàbá Bánjí Akíntóyè, nǹkan tó mo fẹ́ràn bàbá yìí gidigidi gan ni. Ẹ jẹ́ ká tẹ̀ gbàgbé nípa ọ̀rọ̀ ó ṣe Yorùbá ni. Àti ìgbà tí mo ti rí bàbá ni mo ti fẹ́ràn bàbá Bánjí Akíntóyè, bàbá Stephen Adébánjí Akíntóyè, torí bàbá máa ń tẹnumọ́ ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀. Wọ́n máa ń sọ pé àníṣe àwọn nígbà tí ọlọ́jọ́ bá dé, táwọn bá rí bàbá Awólọ́wọ̀, káwọn lè sọ fún pé no. Mo wá ń gbà ládùúrà fún bàbá Bánjí Akíntóyè pé nígbàkúgbà tí a bá máa gbọ́ orílẹ̀-èdè Yorùbá, ó máa ṣojú ẹ̀mí yín bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí. Nígbà tí ẹ bá rí bàbá Awólọ́wọ̀, ẹ má dàgbẹ́, má dògbó o. Ikú ẹ̀ ní kú nísìn láṣẹ Èdùmàrè. Ẹ̀ ní kú nísìn o. Nígbà tó bá tó àsìkò tí Ọlọ́run bá pè yín sọ́dọ̀, tẹ́ bá rí bàbá Awólọ́wọ̀, tó bá jẹ́ pé nítòótọ́ èèyàn máa ń rí wọn, tẹ́ bá rí wọn, ẹ máa lè fún wọn ní ààbò. Àmín. So a ní rí jù báyìí lọ, ẹ̀yin ará ilé, ẹ̀yin ènìyàn mi gbogbo, a ní rí jù báyìí lọ. Ẹ jọ̀wọ́, ẹ bá mi lọ sórí YouTube mi, Fúnkẹ́ Ìyálájé. Ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share, kẹ̀dẹ̀ bá mi comment. Ẹ ṣé gidi gan dáàdì, má jẹ́ kẹ́ máa lọ, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín sà. Ẹ ṣeun gan ni. Olúwa sọ ìpàdé wa. Ẹ ṣeun gan. Ẹ ṣeun sà. So nígbà kan náà ní orí Facebook, ẹ bá mi lọ sórí Facebook page mi, new page ni Fúnkẹ́ Ìyálájé Global. Ẹ jọ̀wọ́ ẹ bá mi like, kẹ́ bá mi follow page náà, the new page. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bẹ́ ṣe ń ṣe báyìí, ẹ ní fọwọ́ náà gbé ọmọ sìn. Ojú òní tì yín o. Ojú òní tì gbogbo wa lápapọ̀. Lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tí èèyàn wa, pàápàá jùlọ Tani Ọlọ́run, ibikíbi tó bá wà,
àwọn onílẹ̀ wọ́n máa ṣaláàbò ní orí ẹ̀mí wọn àti gbogbo àwọn ìyókù tó kù tí wọ́n tì mọ́lé nítorí pé ẹ̀sìn tí àwọn málímì tí wọ́n lépa ẹ̀mí wọn Ọlọ́run máa dáàbò bò wọn ṣùgbọ́n ẹ lọ rántí ẹni tó bá mọrẹ́ ṣe kó máa ní ṣe nìṣó ẹni bá mọ ibi ṣe kó tẹ̀síwájú kò sí èyí tó gbé nínú ẹ̀ ṣùgbọ́n ẹ̀yin ènìyàn èwo ni ẹ mú èyí tẹ̀yin yóò yàn ibi ni tàbí ire ó kù sí ọwọ́ ẹ̀yin àti èmi a ní rí jù báyìí lọ orúkọ tèmi lẹ́ẹ̀kan sí kò yí padà Fúnkẹ́ Ìyálájé ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Dr. Michaela ó dàbí pé wọ́n fẹ́ ṣe ètò wọ́n ní ètò ní èmi ẹ ṣé gidigidi gan ẹ ṣé o ó dàárọ̀ gbogbo lé ó dìgbà.